káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọdé ọlọ́mọ orílẹ̀-èdè tòní o níbi tí ọmọdé ti mọ ọwọ́ tó ti ń bàgbà jẹun ẹni tí àtijọ́ mọ́ ń kọ́ mọ́ lù wọ́n mo tún ti dé o ó dá ẹ wá nǹkan jókòó léwé ẹjẹ́ agádà ẹjẹ́ àpapọ̀ ẹjẹ́ àsọ̀rọ̀ àwọn àpapọ̀ ká ṣera wa lọ́kàn o ojú fèrèsé náà láti ń yọjú nínú abala lérèfé o ibo la yọjú sí láàrin àwọn olóṣèlú làmọ̀wọ́ làwa náà bá wò pé àbá náà ti defect débí ni bó la ṣe débí ṣùgbọ́n àwa náà wàá ṣàbòsí wọn ni lọ́sùn rèé o lọ́dọ̀ Àrẹgbẹ́ ibẹ̀ láti rí tí Àtíkù náà tó kọ́wọ́ rìn pẹ̀lú El-Rufai àtàwọn abẹnugan kan nínú ẹgbẹ́ òṣèlú opposition tí wọ́n ti lẹ́gbẹ́ o wọ́n ṣe wáyé o torí dààmúdààbò náà wà wọ́n ń sáré kiri kìtàkìtà ní báyìí yóò bá sì bọ̀ wọ́n ní kìràkìtà ò dọ́là ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ti lówó lọ́wọ́ ọlá wà lọ́wọ́ wọn bó tẹ̀ jẹ́ pé owó Nàìjíríà náà ni ṣùgbọ́n owó Nàìjíríà náà fi ń rọ̀nù Nàìjíríà wọ́n fowó àbù sáàbù lálejò wọ́n tún wá fẹ́ prepare party mi wọ́n fẹ́ dá ẹgbẹ́ mi lẹ̀ wọ́n ní by on the 30 of this month ó kù ọjọ́ kan tó sùn yóò parí ọgbọ̀njọ́ wọ́n lóun ni wọ́n máa declare wọ́n máa party tuntun ni o party tuntun gbogbo ẹgbẹ́ PDP ti fọ́ báyìí kò sẹ́ni tó ń dúró mọ́ Àtíkù ní last man standing tẹ́lẹ̀ lóòótọ́ lòun ò ní fi PDP lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ti mọ̀ pé rọ́ ní pa gbogbo ẹgbẹ́ coalition báyìí wọ́n ti wá rí ìbára ẹgbẹ́ wípé Àrẹgbẹ́ ó sì ń wòran gbogbo ayé ló ti defect tán sóò ní sọ̀rọ̀ ní àbóòrí sọ́mìtì àwọn APC lónìí ni níbi táàrẹ Tinubu náà ti ganu sí máìkì wípé kò sí tó kan àwọn fọwọ́ sí o bó bá jáwọn gan nìkan ni pátì ẹ̀yọ̀ kan tó wà Nàìjíríà kì í sì ṣe pátì nìkan kó dà kó jáwọn nìkan gan ni pírẹsidẹ́ǹtì tí ò ní sí pírẹsidẹ́ǹtì míì mọ̀ tí ó bá wọn dùn pé àwọn ò kàn ní ṣòfò náwó ní 2027 wọn prepare election mo ní àmọ̀ sí nǹkan one party wọ́n ní kò sí tv ṣèyàn wọ́n ní àwọn ò fagídí mú yàn kankan ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú bí wọ́n ṣe sọ́mìtì wọn àpábíò náà wà ń bẹ bàbá kú òǹbẹ tán á wà fún yín bàbá àròyìn kan láti Akwa Ibom níbi tí gómìnà wọn ti ń kìlọ̀ fún gbogbo àwọn tí ń bá a ṣiṣẹ́ pé bẹ́ẹ̀ bá defect ó náà ti defect sí APC bẹ́ẹ̀ bá tẹ̀lé mi ní ìsìn ń ó sáàkì gbogbo yín tàbí kẹ́ ẹ resign fúnra yín. If he has not done well, is it not us that will give him notice of impeachment? We are not giving him notice of impeachment. We are giving him notice that it was difficult for you in 2023, but in 2027. I see everything turning around. I see everything turning around. The number of states that are coming to join you. As I was leaving, one senator was dragging my dress today. He said, please take me there. I said, you can't come now. And he is a Labour senator. Sẹ́yìn náà ń gbọ́ wọ́n bá ọmọ Nàìjíríà pa bọ́n ṣe iṣẹ́ wọn nù àwọn olóṣèlú wọ́n kàn ń ṣe drama wọ́n rán èèyàn wọ́n tún kọrin ẹ̀mí níbi òṣèlú ó dá owó ẹja fojú bàbá ìhàn yìí gómìnà tá à ń sọ ń pa rẹ̀ rèé tí Akwa Ibom níbi tó ti ń kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbogbo àwọn tó gbà ṣiṣẹ́ àwọn kọmíṣánná rẹ̀ àwọn appointees rẹ̀ wípé òun ló sọ̀rọ̀ lọ́jọ́ sí tó nìkan náà àwọn kọmíṣánná àwọn pé ibi táwọn ti lọ sóde ó fòun lẹ̀ lọ pé òun ò gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ mọ́ tó wọn bá fẹ́ kó ń sáàkì wọn ṣùgbọ́n nísìnyí ó ti wá ń pàrọwà fún wọn torí ó ti defect sí APC láti PDP ó ní òun ò bá PDP ṣe mọ́ kí wọ́n gbé kẹ̀kẹ́ wọn lọ ó ní ṣùgbọ́n ẹni tó bá ṣiṣẹ́ lábẹ́ ẹ̀hún tí ó bá fi lè remain ní PDP ó ní nínú kó ń sáàkì ẹ̀ tàbí kó fọwọ́ ara rẹ̀ resign pé kàn jọ kọ́wọ́rìn lọ sí APC torí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àìrìnpọ̀ méjò níjọ méjò níyà wọ́n kórajọ pọ̀ lórí ọmọ Nàìjíríà àwọn tó ṣe Nàìjíríà tán sí àwọn mẹ̀kúnnù tán sí àwọn ọmọ ẹ̀yìn tán sí àwọn aráàlú tán sí wọ́n pa wọ́n rí ṣe o ẹ wò bó ṣe ń dá ara wọn jọ wọ́n ń dọ́wọ́ jọ 2027 ta ni ó jẹyà ta ni ó jẹwé ya rẹ̀ ẹ ní mọ̀ síbẹ̀ o ṣùgbọ́n orí ọmọ Nàìjíríà náà fẹ́ dalé o. gbọ́n tí mo sì rí tán mú dání orí ọmọ Nàìjíríà náà ti fẹ́ fọ́ kì í sórí àpáta wọ́n sì ní ẹni tán bá forí ẹ̀ fàgbọ́n kò ní dúró jẹ́ ń bẹ́ o. Opportunity to emphasize the fact that no matter where we find ourselves politically, and for me, it's no more news that I'm moving party. And if you don't know that by now, I don't know what else you know. Because as a PDP person, I love the PDP. I want to stay in the PDP. But clearly I don't have a roadmap to guarantee that I'll be able to have a smooth sail in the elections. Not because we won't win election. In this state today, with the work that all of us have done, even
if we contest on a zero party, we will win this election. There's no doubt about it. We've worked very hard. But we know that at the national level, that our party is not coming together. Every day we don't secretary this and that. And so you take your form, they sign it to INEC, and then you run all the elections, you perhaps win the election, and just on technical ground, because the wrong person signed your form, you lose everything. I'm not going to be stupid to stay doing that. I love my party. And in this state, in any case, we're running like there's no party. The only agenda we run in our state is the Arise agenda. No party in this country have clear ideological differences, and I challenge anybody to let's take that debate. I will want to have that debate, to show me the ideological differences of each party that we have in this country. People just move. This is not like the Americans that have, Democrats, you know the ideology, and Dr. Itawan will tell you, I'm a Democrat, this is why I'm a Democrat, or I'm a Republican, this is why. I want someone in Nigeria to tell me why you are where you are. And so we need, the agenda we are pursuing is the Arise agenda, and we must be able to do that. Again, I support this president. I support this president. I know clearly well that this president did not create the situation we are in. And I don't know how to mince words, and I cannot be in the PDP today and supporting the president of another party. It will be clearly in violation of party guidelines, and I don't know how to flip-flop. It's not in my life. So if I'm supporting the president, let me go to where I'll be able to say so and state the things he has done. I don't want to practice anti-party. I don't have the kind of strength that Barrister Nyesom Wike has, who will confront anybody. Me, I'm a very simple man by nature. I just say the way that I'm convinced to say. That does not mean that we have anything against our party. As a matter of fact, contrary to some insinuations that I want to run both parties, far from it. And what is even wrong in being interested? We will not leave the PDP for thieves to come and hijack it and use it to fight against us. So if anybody thinks we're going to do that, they have something coming. We will leave the structure of the party so that they can work together and stay, so that people don't come from outside and think, oh, Omano has moved, let me come and hijack the party. And let the structure of the party remain. They've done their congresses. Let them run and let it be that they are there. That's my position. The peace we're enjoying in this state is the most important thing. Other states don't have. And so development right. So while I'm not fighting with your own, don't fight with my own. We'll continue, and forever I'll continue to respect the People's Democratic Party, because without them I won't be here. But the signs today doesn't make me run on that platform, much as I would have wanted to. Let's pray that it changes tomorrow. Then we'll decide when we get there. It's always when you get to a bridge, you decide how to cross it. So please, let's don't fight. Let's don't fight at all. No matter where you are, you'll always be my friend. We'll discuss about parties. We'll compare notes. But if you are not with me where I'm going, you can't be in my executive council. And let nobody deceive anybody. I'm hearing some stories they are going to dissolve the executive council. It's not going to happen. It's not going to happen. So whoever is procrastinating, people can procrastinate. ṣé ń gbọ́ ọ̀rọ̀ bó ṣe smooth lẹ́nu rẹ̀ ó sọ̀rọ̀ dáadáa. Àwọn olóṣèlú yín nìyẹn o, wọ́n já àwọn tó dìbò fún wọn, wọ́n já wọn kulẹ̀, wọ́n já wọn lẹ̀ pé àwọn ti move on níta àwọn nìyẹn. They use and dump them bó ṣe máa ń ṣe yín Nàìjíríà nù. Ẹ̀yin náà ń padà bọ̀ wá bá o. Ó kàn yẹ pé wọ́n pàwọ̀dà ni ọ̀gá ni wọ́n pàwọ̀dà aṣọ APC PDP náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti pàwọ̀dà sí APC ní ìsìn torí wọ́n ti súnmọ́ APC, wọ́n ti mú àwọ̀ APC. Ó ti lóhun ò lè ṣe bí Wike, ó lóhun ò lẹ́mìí ìjàngbọ̀n, òun ò lẹ́mìí wàhálà. Ó ní Wike ló lè wà nù PDP kó sì tún mọ́ gbèsè ẹni tó wà ní APC lẹ́yìn yẹn ààrẹ ọ̀gá rẹ̀. Mo ní ó ní mission ní PDP. Kí ló mú kí gbogbo èèyàn mọ̀ defect báyìí? Kí ló mú kí gbogbo pílà PDP mọ̀ owó báyìí? Ó mọ̀ remain bẹ́ẹ̀ ni. Ó fẹ́ wo tán, ó fẹ́ wo palẹ̀ tán kó tó kó bẹ́ẹ̀ kó ní sí tó jẹ́ PDP mọ̀. Ẹ ti wọ multiple chance kì í ṣe one chance, multiple chance lẹ́wọ̀ lọ́wọ́ APC. Kò sẹ́ni tí ó lè gbà yín lẹ́ o. Ó sì rí sọ, ó ní kò sí ideology kankan bíi ti US bíi ti UK. Tẹ́ ti mọ̀ wípé àwọn white kìíní lélẹ́yìí,
Democrat lélẹ́yìí àwọn eléyìí Republican ní àti mọ ideology wọn. Ideology wo ni PDP ní, ideology wo ni APC ní, the same ideology ni gbogbo àwọn AP gbogbo wọn jọ ń sí. ṣùgbọ́n àwọn èèyàn àwọn ọmọ Nàìjíríà gan-an ni àánú mi ń ṣe torí àwọn ní pátì ẹni tí ò bá ó dá mọ̀ wòran yín o ẹ sá mọ̀ wòran mi tèmi ó dayọ̀ ní tèmi. ẹjẹ́ àpòǹbí ẹjẹ́ àròdọ̀ ààrẹ Tinubu náà lọ́rọ̀ sọ lórí EFCC tán gba ilé lọ́wọ́ Emefiele àwa tí ìmọ̀ ń tán sí lé lórí báyìí o. ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ní sọ̀rọ̀ pé kàn fi ṣe hope alive hope renewed agenda ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀n tá ààrẹ Tinubu náà fẹ́ sọ lórí ẹ̀. You could see EFCC recovering over 750 something houses from one person. Locally here. Yes, we encountered challenges when we assumed office in May 2023. But we have made progress by implementing difficult, long overdue, but necessary economic reforms. àtẹ̀wọ́ náà ni wọ́n ti fi ṣe wọ́n gbogbo bí táàrẹ Tinubu bá ti wà àwọn tí máa ń tẹ̀lé wọ́n dà pé wọ́n máa ń gba àwọn alátẹ̀wọ́ pé ẹ sáà mọ̀ pàtẹ́wọ́ ó yẹ yín kò yẹ yín ẹ sá pàtẹ́wọ́ sí ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹjẹ́ asáré wo òràn díẹ̀ èmi ò wá mọ̀ o bóyá Nàìjíríà lélẹ̀ yìí o ṣùgbọ́n á sí ohun wọn lẹ̀ àwọn tí ń sọ̀rọ̀ nínú fídíò yìí ẹ wá wo ìṣe àwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá wọn ò ní láwọn ọlọ́pàá Nàìjíríà ṣùgbọ́n ohun tí mò ń gbọ́ yìí àtàwọn tí mò ń wò yìí ẹ gbọ́ sójú ọlọ́pàá Nàìjíríà lójú tí yín kí ló dé tán fi ń ba àwọn mọ́tò jẹ́ kí ló dé tán ń ba nǹkan jẹ́ ta ló ṣẹ̀wọ̀n ládùúgbò yìí wọn mọ̀ o. Evil, see the police they do. See police. See what police are doing. Which can we? ẹgbọ́n kílẹ̀ ìlérò pé ó ṣẹlẹ̀ ohun tí mò ń gbọ́ yẹn ó fẹ́ jo àwọn Ìgbò àwọn kan lọ́mọ Yorùbá ní sọ̀rọ̀ àwọn kan lọ́mọ Nàìjíríà ní ṣùgbọ́n wọn dárúkọ wọn kàn sáré pé ohun táwọn ọlọ́pàá ń ṣe àwọn ọlọ́pàá tó yẹ kó máa dáàbò bo yẹn gbogbo bí ó wù kó jẹ́ ṣẹlẹ̀ ìbójúmu ẹ wò bá ṣe ń ba àwọn mọ́tò jẹ́ ẹ bá tiẹ̀ wá gbé information pé nǹkan kan ń ṣẹlẹ̀ ládùúgbò ṣé kò yẹ kẹ́ ẹ tiẹ̀ báwọn ará àdúgbò sọ̀rọ̀ wọ́n sì mọ̀ Èkó ni ẹ wo márùwá ọ̀kan yẹn o kórópin kọ́lọ̀ kórópin ọ̀kan yẹn tí mò ń wò yẹn Èkó ló fẹ́ jẹ́ o àbí kì í ṣe kó ó lè wọ́n jẹ kó ṣùgbọ́n kọ́lọ̀ Èkó ni kórópin tó wà lọ́ọ̀kan àwọn náà ni ó sì gbé wá mo ṣe ń wo yìí ẹ wò bọ́n ṣe ń ba mọ́tò onímọ̀ ó dàbí ẹni pé bóyá onímọ́tò yẹn ló ṣẹ̀wọ̀n ṣùgbọ́n kàdà kan náà ló tún wà ń bí àbí kan léèyàn kan dádúgbò yẹn kó yé wá ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ẹ bá kọ̀ǹfàmù ẹ̀ ibo gangan ló ti ṣẹlẹ̀ ẹ jẹ́ á mọ̀ o. Oh yeah, pack those ones there. Èkó náà ń pè bí o inú ti bí ìjọba ìpínlẹ̀ Èkó tán o inú bí wọn pátápátá pàápàá jùlọ kọmíṣánná fún environment Wàhábù wọn sùn wọn wo bọ́n ṣe ń ṣèṣọ́ òru náà ń ṣe ìṣọ́ ọ̀dájí wọ́n ń lọ káàkiri gbogbo abẹ́ bíríìjì gbogbo àwọn tí ń dalẹ̀ kiri wọn lọ́wọ́ ti bà wọ́n o àwọn náà lẹ́rí tán tò síwájú yìí o wọ́n sì mú wọn pápápá náà ni wọ́n ń àárè wọn níwájú ilé ẹjọ́ o wọ́n ní àwọn ò ní gbàgbàkúgbà mọ́ ẹ̀yin lẹ́ ń bẹ́ kò jẹ́ ẹ̀yin náà lẹ́ tún bọ́ sórí ẹ̀rọ ayélujára tẹ́ ń sọ fún àwọn aráàlú wípé Èkó dọ̀tí Èkó ń rùn Èkó smelly wọ́n lẹ́yìn gangan ni smeller wọ́n láwọn ò ní gbà fún yín mọ́ ọmọ ní ti ẹ̀dá abẹ́ operation make Lagos clean kí ló dé táwọn èèyàn bàjẹ́ tó yìí ẹ wo gbọ́ agbègbè gan bó ṣe dọ̀tí wọ́n ká wọn bí tó ti ń da ìdọ̀tí ni o ẹ gbọ́ sódà wọ́n ṣe mú wọn àbí kàn fi wọ́n lẹ̀ ṣé kàn mọ́ rẹ̀ wọ́n. Oh yeah, follow up. They go carry you go back. Oh yeah, put it there. Put it inside motor. Gbogbo àwọn ọmọ àbòkí tí wọ́n máa tọrọ owó kiri gan sàn gan òdọ̀tí Èkó tán máa tò sójú títì báyìí ẹ lọ sí Èbúté Mẹ́ta ẹ lọ Kòròdú gáràjì ọ̀gá gbogbo wọn ní ẹmú àtọkùnrin àtobìnrin tẹ́ ẹ bá ti ká mọ́ bẹ́ẹ̀ tó ń ju ìdọ̀tí inú ìwà ìkà ni ìwà ẹranko ni kéèyàn mọ́ níbi tí ń ju ìdọ̀tí sí ṣùgbọ́n èmi náà gbọ́ wọn náà ti kó àwọn àbòkí kúrò lẹ́kọ̀ọ́ tí wọ́n bá wọn dàdọ̀tí inú mo ló dáa bẹ́ẹ̀ àwọn tí wọ́n ságolo kiri náà mo ní ẹ bá wa sa àwọn náà
àwọn ń ságolo kiri ẹ̀sà àwọn náà bí agolo tó ń sá kiri. Bẹ́ẹ̀ náà ni kíjọba ìpínlẹ̀ Èkó náà wá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ lọ wá àwọn tírélà tí wọ́n kó dọ̀tí pàápàá jùlọ àwọn oníkékèké yẹn wà ń bì. Dandan kọ́ ni kó jẹ́ tírélà ńlá àwọn kéékèèké tí ó wọ àdúgbò káàkiri. Ẹ jẹ́ á kó ń bẹ́ o, ẹ jẹ́ á tún dé ibi tí ọwọ́ ti ba àwọn eléyìí tá gbangba. Wọ́n ní wọn nílé wọn lọ́nà ìtaná ń sùn, wọ́n ti ẹ̀ tún ra nẹ́ẹ̀tì. Ìmí abẹ́ bíríìjì, ìmí ojú títì nígbà tílẹ̀ bá ti ṣú. Wọ́n ní gbogbo wọn náà ń kó kiri ní ìsìn, wọ́n sì ń kó wọn lọ ilé ẹjọ́ straight ní. Bó o bá ti níṣẹ́ tó nílé ọmọ ìlú òkè tó sáwé kò, mo ní ká má fi mọ́ àwọn eléyìí nìkan ò kán lọ mọ́ wo àwọn sábó. Wọ́n ń gbàbọ̀dè ní sábó àwọn àbòkí àfẹ́ rí wọn mọ́. Èyí tí ò bá ti lè gbalé kó gbalé bí àwọn ọmọ Èkó gangan ṣe ń gba ilé kó rẹ́ǹtì ilé. Kò sọ̀rọ̀ pé wọ́n gbà gẹ́gẹ́ bí ọlọ́dẹ ó ń sun ṣọ́ọ̀bù àbò ń sùn ta. Wọ́n máa ń kóra wọn jọ, wọ́n máa ń gbàbọ̀dè fúnra wọn ni. Rí tán bá gba ọdẹ kan sílé lẹ́kọ̀ọ́ tó bá ti di alẹ́ ẹ lọ wájú ilé yẹn. Ìta náà máa ń sùn o, wọ́n sì máa ń sùn lé Haúsá náà nù o. Wọ́n sì tún ìṣe yẹn náà ìṣelé tún bá wọn déta, wọ́n tún wá ń sùn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Wọ́n máa ń gbára wọn mọ́ra ni. Ọlọ́dẹ ẹyọ kan ṣoṣo tẹ́ ẹ gbà síwájú ilé yín tó bá ti di nǹkan bíi aago 2 òru ẹ̀yin ẹ bọ́ta kẹ́ ẹ wòye àwọn èèyàn tí ó sùn nínú compound yín. Bọ́n bá ní tó 200 bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ ra àwọn obìnrin àtàwọn ọmọ wọn. Wọ́n máa ń níyàwó tán sì nílé, wọ́n sì níyàwó. Ẹ fọ Èkó mọ́ ìdọ̀tí nìkan kọ́. Àwọn èèyàn tí ń dá dọ̀tí ilẹ̀ yìí náà, àwọn èèyàn tó jẹ́ pé àwọn gan wọ́n lítà everywhere. Ẹ kó wọn lẹ̀ palẹ̀ wọn mọ́. Sábó ẹ wọ gbogbo sábó lọ. Ẹ wo àti bọ́síbò mi o, bó ti ẹ̀ jẹ́ pé ọwọ́ alálẹ́ náà ni ẹ̀rí pọ́n tan torchlight ibì kan lẹ̀ ibo ni o. WAEC náà mọ̀ ń ṣe yìí. Mo ní kó ṣe wá jẹ́ alẹ́ náà ń ṣe WAEC. Ó ṣe jẹ́ olórudé kí ló ṣẹlẹ̀ gangan èmi ò mọ̀ dí o. Wọ́n ní kò sí ná, wọ́n ń ṣe WAEC, wọ́n wá ń tan torchlight ṣe WAEC. They are using torchlight to write WAEC o. Even during my time of lantern, we not use torchlight write WAEC. It's not okay. Paper that is supposed to start by 2 is starting the game. They brought it by 6. No light in the school, and it's hiding. It's using torchlight to write WAEC in Unity Model School, Asaba, state capital, not in a village. Live and direct. WAEC must write exam by 9. What's the name of this paper? People are still writing. See them now with WAEC calculator. Writing by 9. After they will say Tinubu is bad. This is wickedness. Ó mà ṣe o, ẹ̀wọ̀n tó ń fi àwọn ọjọ́ ọ̀la wọn tó fi ń dá lára. WAEC nù wọn tètè kó pépà dé, wọ́n wá kó dé olórudé. Wọ́n sì mọ̀ pé kò sí iná inú òkùnkùn Nàìjíríà wà. Ẹ wá ń kó WAEC kò sí jẹnẹrétọ̀ gan tẹ́ lè tàn. Àwọn ọmọ wa ń fi bó lọ́mọ ṣe fẹ́ páàsì nírú kọ̀ǹdíṣàn yìí. Bó lọ́mọ ṣe fẹ́ páàsì. Nàìjíríà ó mà ṣe o. Ṣùgbọ́n nínú bí Nàìjíríà ṣe ń complain, àwọn Ghana wọ́n move on tí wọ́n o. Kíní tẹ̀ ń wò yìí kì í ṣe drum o. Ẹ jẹ́ ó sì kẹ́ ẹ wo ohun tó wà nínú rẹ̀. Ghana ló ṣe, made in Ghana ni. À ń sọ̀rọ̀ made in Nàìjíríà lẹ́nujọ́ mẹ́ta yìí tí ààrẹ Tinubu tọwọ́ bọ kíní àti rí nǹkan kan tí Nàìjíríà gbé ṣe tá a mọ̀ pé Nàìjíríà ló ṣe. Ẹ wo tán sọ gorodóòmù dà, wọ́n sọ di refrigerator àbí freezer tó sì múná wá gidi tí gbogbo ẹ̀ dì. Wọ́n sì copyright tóyìnbó ṣe, wọ́n ṣe bí tòyìnbó drum náà fi ṣe, wọ́n sì tijú. Bóun lówó wọn bá ti bẹ̀rẹ̀ sí ní rà kán pán dandan fún gbogbo wọn pé wọ́n gbọ́dọ̀ máa rà. Ẹ rí i pé kò ní pẹ́ tí orílẹ̀-èdè adúláwọ̀ fi gòkè àgbà. Ìgẹ́ta sí bí ó ní bó ṣe jẹ́. Bábáwọ̀ Orlando ló fi kọrin, wọ́n ní a wise man who pie at the backyard of Omugo. Wọ́n ní ó ní bó ṣe jẹ́. Mo fẹ́ dedicate orin tá a fi wọlé lónìí fún bàbá Sunday Igboho ni. Gbogbo àwọn tó bá mú orin yẹn mọ́ bá ń fọkùn, wọ́n bá ń fi kọ́ ká lọ. Ìgẹ́ta sí bí
ó ní bó ṣe jẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ó ní bó ṣe jẹ́ párárárá párárárá bí wọ́n ṣe wá mú mi nílé ó ní bó ṣe jẹ́ ọ̀nà tó lúwa fi yọ mí jáde ó ní bó ṣe jẹ́ àwọn àgbà ló mí pòwe kan ẹ̀bí mi wípé báwo ló ṣe jẹ́ wọ́n ní tí kókó bá fẹ́ nílẹ̀ fẹ́ a kì í jorí ìmọ̀dó bàbá wa jorí ìmọ̀dó àwùjọ kóńdó la ò gbọ́dọ̀ lọ ṣùgbọ́n Orlando ní kókó ti fẹ́ mi lẹ̀ fẹ́ mo sì tún jorí ìmọ̀dó mo tún jorí ìmọ̀dó mo tún lọ sáwùjọ kóńdó ṣùgbọ́n bàbá lọ sáwùjọ kóńdó bàbá débẹ̀ àmọ̀ wọn ara ẹni Orlando ọ̀wọ̀ bàbá wa jorí ìmọ̀dó àwùjọ kóńdó la ò gbọ́dọ̀ lọ bàbá tún wá lọ sáwùjọ kóńdó bá débẹ̀ àmọ̀ wọn ara ẹni Orlando kókó ti fẹ́ mi lẹ́fẹ́ mo sì tún jorí ìmọ̀dó mo tún jorí ìmọ̀dó mo tún bá wọn dáwùjọ kóńdó ṣùgbọ́n nígbà tí mo dáwùjọ kóńdó mo débẹ̀ olúwa tún kó mi yọ ọ̀nà dà káwọn lọ́tẹ̀ máa yìnbọn jẹ bàbá ń fẹ́ tìyẹ lọ́wọ́lọ́wọ́ Sunday wo ìmú dedicate orin fún ọ̀nà dà káwọn lọ́tẹ̀ máa yìnbọn jẹ wọ́n yìnbọn fúnra wọn jẹ báyìí wọ́n jẹ ọ̀tá fúnra wọn náà ni wọ́n yìnbọn jẹ fúnra wọn ọ̀nà dà káwọn lọ́tẹ̀ máa yìnbọn jẹ bàbá ń fẹ́ tèmi lọ́wọ́lọ́wọ́ ọ̀nà dà káwọn lọ́tẹ̀ máa yìnbọn jẹ Sunday wo bàbá ń fẹ́ tìyẹ lọ́wọ́lọ́wọ́ dedication special dedication la fi wọlé lónìí kọlà sóhun yóò dá fún bàbá Sunday Igboho látàná ni ọkàn mi ti ń ṣàdúrà fún yín I'm blessing you upon blessing upon blessing àwọn ògbèrò ń bí yóò dá fún wa Yorùbá ni mo fi bless yín o Yorùbá ni mo fi ń bùkún fún yín mo fi ń bùkún fún yín mo fi ń gbàdúrà fún yín nínú ọkàn mi yóò dá fún gbogbo wa èèyàn ńlá ní sóhun ńlá kíkanjú ọmọ Yorùbá àtàtà yóò dá fún Sunday Igboho ó dá orin ni mo fi kí yín káàbọ̀ sínú ètò lónìí nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ibi tọ́mọdé ti ń mọwọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹun tá a ti ń kọ́mọ lùbọ̀ ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ń bì tàgbàlagbà owó kèrègbè wọ́n ní òtún fẹ̀ ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀ ọlọ́run wá kó wájọ àtọmọdé àtàgbà àtẹni tó wà láàrin àtẹni tó wà lókè ọlọ́run kó gbó wájọ ó wá fi ayọ̀ sọ́kàn tiwa ó fi ìfẹ́ sáàrin wa rí wípé mo mọ́ tẹnu mọ́ wípé ìfẹ́ làkọjá òfin àti wípé ayọ̀ lèyàn mọ́ fi pọ̀ tí ìrìn àjò òmìnira ayọ̀ ni o torí bọ́ọ̀ bá fayọ̀ kún n tó bẹ́ẹ̀ bá òun jẹ́ gan ti wà ńlẹ̀ rẹpẹtẹ ẹ wo bó ń ti ń ṣẹlẹ̀ ṣé kò tó nǹkan àbànújẹ́ tó fẹ́ máa fa ìrìn àjò ògo sẹ́yìn ìrìn àjò ògo ni ó fẹ́ máa fà sẹ́yìn wọ́n fẹ́ sọmọ ológo di gbẹ̀ntú ẹ̀yọ̀ ṣùgbọ́n àánú ò jẹ́ o àánú olúwa kò jẹ́ kí Sátánì gbogbo lórí àwa olórí Sunday Igboho ó dá owó gbogbo eléyìí lábẹ́lá lérè fi ayọjú lójú fèrèsé ni òun kọ̀ọ̀kan èjèèjì àwọ̀ àmọ́ gbẹnu ọ̀nà wọlé báyìí yóò àmọ́ sílẹ̀kùn gbogbo ilẹ̀kùn tẹ́yìn bá nílé ìbá àṣàgànrán di ìbá àṣìkẹ́rán mọ́jẹ́lé ìbá àṣe remote control àwọn onílẹ̀kùn ń wo ìwò tí onílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹgbẹ́ la fi ń sọlé àwọn àmọ́ wọlé gbàá fìrìgbìmọ̀ sílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ló sí o ó dá ibà ìròyìn náà ní ibà gbọ́n wọn débẹ̀ ibà yẹn nàná èmi náà ní ibà Sanjo Abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà pàpà parada nínú abala kọ́mẹ́sẹ̀ sàn abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà èmi àtàyà ó jọ yí àtúwò agé fọ́ọ̀mù bẹ̀rẹ̀ mathematics mi àtàyà nù bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpékè ọkọ̀ àwọn 616 èmi náà mò ń jẹ́bẹ̀ ibà rìn gínìgínní tí kú mi àti kú yóò rìn gínìgínní èmi náà ní ibà rìpọ̀tẹ́lì ibà lẹ̀jẹ́lì àwa ìtanú àbùkù báyàn bí o bẹ́ẹ̀ náà ní àìbáyàn lórúkọ jẹ́ ìròyìn tiwa wà fún àkíyèsí àmọ́ fi pera wa ṣàkíyèsí ni wípé wá wọ́n bọ́ wí níbí wọ́ máa lọ ṣe bí ọ̀gọ̀rọ̀ wò wọ́n bọ́ wí níbí wò máa lọ ṣe bí ọ̀gọ̀rọ̀ tá a fi máa ń pe àkíyèsí ara wa sínú wò kó lè dá náà nú wo bẹ́ẹ̀ náà ni a máa ń fi ìròyìn wa náà pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ẹ̀ ń bá tàbá kó mọ́ fi bínú o kó fi sòsù kó fi para kó lè túnbẹ̀ sí òjúbà náà lọ ṣùgbọ́n nínú wípé àwa ń pàkíyèsí àwọn èèyàn pé kán túnbì kan ṣe àní láéláé láyéláyé
báyàn lórúkọ jẹ́ tí ilé ẹjọ́ ò bá ti sọ wípé bóyá wọ́n convict èèyàn kan àní fẹnu tí wá convict ẹ̀ kò jù bá náà lọ. Orí òótọ́ àti òdodo la wà, bẹ́ẹ̀ náà ni transparency. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́. Tó o bá ní Ọlọ́run rí ọkàn rẹ, Ọlọ́run ní ń wọkàn, ọmọ ẹ̀dá ò lè rí ọkàn. Ojú tó wà lágbárí wa méjèèjì kò lè rí ọkàn, ojú inú náà fi ń rọ́kàn, Ọlọ́run sì ló ń rí ọkàn. Ṣùgbọ́n jẹ́ kí àwọn èèyàn ṣe kíni kan rọwọ́ rẹ̀. Ọwọ́ mi rí o funfun nẹ́nẹ́ bí ọwọ́ olóyún àbí ò funfun. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo bí Yorùbá ṣe máa ń sọnù wo nígbàkan èjèèjì. Alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn wa ibi tá a ti máa domi tútù wájú tá a tẹ̀lẹ̀ tútù ibi tá a ń lọ ò jìnnà ibi tá a yà ló pọ̀ o ara ibi tá a yà rè àwọn àdírẹ́sì rẹ̀ ní mọ̀ pé nǹkan èjèèjì. Alákọ̀ọ́kọ́ á dé ọ̀dọ̀ ààrẹ Tinubu níbi tó ti ganu sí máìkì wọ́n gbóhùn sókè níbi summit táwọn ẹgbẹ́ APC ṣe. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbàlejò àwọn NNPC àjọ NNPC tuntun ni o wọ́n gbàlejò wọn gbogbo ohun tó bá ní í ṣe ìròyìn tó ní í ṣe pẹ̀lú NNPC àti tuntun àti tàtẹ̀yìnwá wo bí láti sọ torí wọ́n tún kégbe bàrá ò lè Mẹ́lẹ̀ Kyari wọ́n kélé lórí ní UAE ní Dubai lọ́hùn. Àmú fọ́nrán rẹ̀ wà fún yín nínú àkójọpọ̀ ìròyìn náà ni. Bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ ààrẹ Tinubu níbi tó ti ń bá àwọn new ọ̀gá NNPC sọ̀rọ̀ àwọn tó ń sẹ́yìn sípò wọ́n ṣe lé Mẹ́lẹ̀ Kyari kù níbẹ̀ tán. Àwọn náà ganu sí máìkì wọ́n ní àwọn ò fi òtítọ́ àti òdodo àwọn ò fi rọ́ọ̀nù business NNPC àwọn ò fi rọ́ọ̀nù NNPC báyìí fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Wọ́n ní gbogbo ìgbà làwọn mọ̀ wá sọ́dọ̀ yín wá sóòótọ́ fún yín. Èmi àtàyà rẹ́rìn mẹ́ta ẹ mọ̀ pé wọ́n máa ń ka ẹ̀rìn ẹ̀rìn mẹ́ta nù èmi àtàyà wá sí rìn nù. Wọ́n láwọn ń bọ̀ wá transparent àwọn ó sọ òdodo fún iye epo táwọn ń wà iye tí ń jáde ṣé lóòótọ́ náà ń gbépo wọlé mọ́ sáwọn rèé fọpo ní abroad ni wọ́n ní gbogbo ẹ̀ làwọn mọ̀ jẹ́ kó tó yín létí. Bẹ́ẹ̀ náà làárẹ̀ Tinubu náà bá dán lóhùn náà bá ní ẹ̀rù mọ́ bá wọn mu ní àṣàrẹ̀ Tinubu ààrẹ yín ti ní phobia ní phobia fún kíni wọ́n ní phobia fún ìròyìn fún news. Mo ní phobia pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn kan ní ìsìn wọ́n ní phobia òkè tán bá wà ní orí òkè tó bá ga èmi gan mo ṣe wà èmi ń bá wà lórí òkè tí ò bá sí irin réèlì ń bẹ àti wọlẹ̀ phobia ńlá ni. Oríṣiríṣi phobia ló wà. Ẹlòmíì phobia pọ̀ lọ rẹpẹtẹ. Oúnjẹ phobia ní fẹ́lòmíì, ìrìn àjò phobia ní fẹ́lòmíì. Phobia wo ti yẹn àbẹ́yìn ò ní phobia kankan. Àyà lòun ò ní phobia ó lè mi ní phobia òun èmi phobia rẹ̀ ó dàbí ọ̀rọ̀ arákùnrin kan tán ní tó bá ti délé o láti ṣọ́ọ̀ṣì wọ́n preach in church wọ́n ní gbogbo problem ẹ lọ tì wọ́n bọ́ta ló bá délé ló bá mú ìyàwó ẹ̀ kọ́kọ́ tì bọ́ta. Kí ló dé tó lé àwọn àti gbogbo àwọn ọmọ ló bá kó wọn bọ́ta kí ló dé tó lé àwọn bọ́ta. Wọ́n ní pásọ̀ ló ní gbogbo problem òun kó ń tì wọ́n bọ́ta ẹ tì wọ́n bọ́ta ẹ tì wọ́n sí kànga mọ́ ti àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ sí kànga o. Lọ́rọ̀ kan wọ́n láwọn ní phobia fún news torí criticism bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà ti lè criticize èèyàn dùn mú ní ibẹ̀ ilẹ̀ ẹ̀yìn ló kàn criticism náà kàn yìí ṣé àkàrà òpé wọ́n kàn wọ́n ṣèjọba freely bàbá yìí ló mọ̀ ọ́n ẹni tí ò sí lórí ipò ààrẹ gan wọ́n criticize apáta àwọn ń bí ṣe wọ́n kí àì criticize ara wa àwọn èèyàn criticize ara náà ohun tó sì yẹ kí ohun tó jẹ́ ká tún gòkè àgbà débi tá a wà rèé àgbà criticism mọ́ra ó kàn jẹ́ pé pẹ̀lẹ́ lákọ ó lábò ṣùgbọ́n wọ́n ní wọ́n máa ń ṣépè fáwọn wọ́n ṣe máa ń criticize àwọn wọ́n ní lòdì ni à ń bọ̀ ń bẹ̀ wọ́n ganu sí máìkì á jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà ní bàbá kó ń bẹ̀ tán á sáré dé UK níbi tá a ti gbọ́ wọ́n ní ọdún 2024 nìkan wọ́n ní 52,000 ọmọ Nàìjíríà 52,000 nù wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà ni wọ́n bọ́dì sí orílẹ̀-èdè UK sọ́sì wà ń bẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì wà ń bẹ̀ òun ní kódà á wà á fi tó àwọn èèyàn létí bóyá ìdí tí UK náà fi ń gbé ìgbésẹ̀ wípé mọ̀ bá ń ṣe báyìí gbà lọ orílẹ̀-èdè àwọn kàn jí lọ́jọ́ kan wọ́n rí pé orílẹ̀-èdè àwọn ti di Nigeria street wọ́n sì ròyìn street kan bẹ̀rùn Peckham wọ́n lè kó ni wọ́n láàárọ̀ wọ́n máa ń fagbó ń tàbá ìbígbà kan wà lóṣòdì ni mo ní ó bá lọ UK bọ́ọ̀ bá ìdè Peckham ó tí ìdè UK o ẹjá kó mẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ àjọ NAFDAC níbi tán náà ti gahùn sí máìkì lórí ọ̀rọ̀ ta ìròyìn tá a mú wá fún yín lánàá lórí bí wọ́n ṣe ń fi mọ́ kẹ́míkà ṣe èso tó fi ń pọ́n èso bàbá ìwá ṣe àlàyé débẹ̀ wípé kábàádì
wọ́n ń kó wọlé látòkè òkun ni o pé ní táwọn sì ń kó wọlé fún wọn láwọn wẹ́dà jórinjórin àwọn oníṣẹ́ jórinjórin táwọn máa ń fi iná jó wọn làwọn ń kó wọlé fún àtàwọn panẹ́bìtà wọn láwọn táwọn ń kó kábàdì wọlé fún nìyẹn o wọ́n ní iṣẹ́ burúkú ní kábàdì ń ṣe nu ara ò gbogbo ẹ̀yin tẹ́ fi ń pọ́n ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá sì rí tán fi pọ́n ọ̀gẹ̀dẹ̀ báyìí ẹ̀ẹ́rì alárànbarà lọ̀gẹ̀dẹ̀ wọn yóò mọ̀ ní funfun díẹ̀díẹ̀ bí ìgbà tó ń ewu mo mọ̀ ń wò báyìí ní mí yín rárú ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní ẹyẹ lò mọ́ ẹ̀ ń para yín ni mọ̀mọ́ wa kan náà ga òun sí máìkì nínú abala kọ́mẹ́sẹ̀sán wọ́n ní ṣé mo mọ̀ pé mọ̀mọ́ wa ní bàbá wa wọ́n náà àbá ń bẹ̀ àkàn wájú wọ́n náà ń fi áìpò wọ́n náà fi ń rẹ ẹ̀gẹ́ mo ní èmi náà ti wo fọ́nrán yẹn rí tán bí báyìí tó tún ṣàlàyé rẹ̀ bí ẹni wípé nǹkan tó dáa lòun ṣe pé ó máa jẹ́ kó tètè rọ̀ láàrin ọjọ́ kan sí méjì yóò ti rọ̀ yóò ti múbà wọ́n bá ní ẹ̀bà múbà ẹ̀gẹ́. ó dà ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì wọ́n ṣàlàyé fún wa bẹ́ẹ̀ náà ni a dé ọ̀dọ̀ federal government ìga méjì ló pín sí ìkan federal government Nàìjíríà sórí rẹ̀ wà bọ̀ yọ̀ o bẹ́ẹ̀ náà ni a tún wá fún yín ní update lórí ti Natasha ọ̀rọ̀ wà ńbẹ̀ ọ̀rọ̀ wà ńbẹ̀ wọ́n ti gbé ìkan nínú àwọn whistleblower tó whistleblow wípé ó ṣe é ṣe kó jẹ́ wípé Akpabio ló rán arábìnrin tó fẹ̀sùn kan Natasha Sanda Duru ẹ̀tì rántí tó fẹ̀sùn tó ló send voice note sóhun pé kò ń ba orúkọ Akpabio jẹ́ táwọn èèyàn fi rí nínú kinní tó ṣe Diola Fáyẹ̀hùn sọ mo fẹ́ kọ́kọ́ ní kẹ́ ẹ lọ wò lọ́dọ̀ Diola Fáyẹ̀hùn ni ṣùgbọ́n mo wá rántí pé àmọ́ gbé ìbò ń bì ẹjẹ́ á ṣàlàyé ẹ̀ káṣó tó tónu rẹ̀ ní Yorùbá ẹ̀yin tẹ́ ẹ bá gbé ìbò ẹ lọ wò lọ́dọ̀ Diola Fáyẹ̀hùn ṣùgbọ́n àwọn oní Yorùbá ẹjẹ́ á dúró bí kíláàsì Yorùbá láwa á ṣàlàyé àgbẹ̀yìn débẹ̀ gbogbo update lórí ẹ̀ bọ́n ṣe mú ọkùnrin yẹn iye aago náà lọ́wọ́ mú lóòrù dẹ̀dẹ̀ náà rèé mú kí ló dé tán rèé mú náà ti sọ tẹ́lẹ̀ pé wọ́n ń bọ̀ wá móhùn torí gbogbo àṣírí tó ń tú yìí ó sì ní Sanda Duru náà fóun ní 2.5 million tó ń fi ṣe mimic tó ń fi ṣe voice AI fún a ń bọ̀ ń bẹ́ àfihàn update bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn rántí a sọ fún ìlànà wípé federal government ló pè wọ́n lẹ́jọ́ àwọn èèyàn wá ń wò pé òun ní federal government ṣe bí àwa èèyàn àwọn ọmọ Nàìjíríà gangan ní government gbàwó ẹ̀bùn agbọ́pẹ́ fẹ́ pé Natasha lẹ́jọ́ àbá ti sọ fún pé àárín iṣẹ́ wọ́n ní on behalf of gbogbo èèyàn ọmọ Nàìjíríà federal government pé Natasha lẹ́jọ́ o bẹ́ẹ̀ náà ni àwọn mẹ́ta tó jẹ́ defendant Yaya Bello asọ́fún ìlànà ìwọ̀n gbàgbé Sanda Duru at whistleblower náà ní Sanda Duru o àwọn méjì ní whistleblower ní ìsìn òṣùgbọ́n iye tó whistleblow lòdì sí Akpabio ọ̀nà mọ́sá àmọ́ whistleblower tó whistleblow lòdì sí Natasha ìyún wọn kò pọ̀ mọ́ gúrùpù Akpabio Yaya Bello àtòun Sanda Duru àwọn wá ní defendant ìjọba ló pe ẹjọ́ òní principle rí pé nǹkan yẹn bàbá Fágbèmù sí ni ìyẹn Anthony General of the Federation bàbá Lateef Fágbèmù ni wọ́n pe ẹjọ́ mo ní ó wá tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹjọ́ federal government àwọn náà wọ́n ń pe ẹjọ́ ṣùgbọ́n ọ̀dọ̀ wọn lọ́la á tún padà sí lọ́fíìsì wọn níbi tí wọ́n ti ń yọ̀ bíbélì wá sì sọ pé báláyọ̀ bá ń yọ̀ kábà yọ̀ kí ló fa yọ̀ yín ṣètò bẹ́ẹ̀ ṣe pé Natasha lẹ́jọ́ ni kí ló wá dé tẹ́ ti ń jó tẹ́ ti ń gbàlù bẹ́ẹ̀ náà ni wọ́n ní Sanda Duru náà lórí péèjì ẹ̀ ní orí Facebook wọ́n lòun náà ti ń yọ̀ wípé ọlọ́run mú Natasha federal government pè lẹ́jọ́ mo ní ṣe bí wọ́n pera àwọn ẹbẹ́ jọ ni èwo oníkálukú ni ó gbà lọ́ọ̀yà rẹ̀ ìbágbẹ́jọ́rò ni ó ṣe àdúró fún oníkálukú kí wàá ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ lọ́rọ̀ kan wọ́n bá ní ìdí tán ṣe ń jó pé kí n bọ́ràn sọ fún yín o wípé Nàìjíríà ti win ní kéèsì kan P&ID kọ́ ni ṣé mo gbà P&ID náà ni iléeṣẹ́ kan tó wà ní orílẹ̀-èdè UK tán pé Nàìjíríà lẹ́jọ́ wípé ní 2017 ó yẹ kán supply gáàsì fáwọn jọ tọwọ́ bọ contract náà bá gbé Nàìjíríà lọ ilé ẹjọ́ UK náà bá fáìlì Nàìjíríà wọ́n ní kí Nàìjíríà rí wá £6 billion wá lẹ́rù bá Nàìjíríà bá ní rárá o àwọn ò ní gbà o àwọn ò ṣẹjọ́ ni o nínú wọn fẹ́ ṣẹjọ́ náà ní àwọn ará bíi ti wá padà bá wọn wípé ẹ jẹ́ ká dúnàdúrà ká settle out of court Nàìjíríà bá ní ó da àwọn ti mọ̀ pé ó lè ní ìrọ́lẹ̀ ń pa kò sígbà kankan táwọn jọ tọwọ́ bọ kọ́ńtíráàtì kankan ẹ fẹ́ dọ́gbọ́n bẹ́ẹ̀ ṣe máa ń lu ìjọba ń jìbìtì rè tẹ́ẹ̀mọ̀ gbé ìjọba lọ sí ilé ẹjọ́ Nàìjíríà bá tẹpá mọ́ wọn tẹ̀sán mọ́ láwọn yẹn bá ní ẹjẹ́ àṣetò out of court Nàìjíríà nira wọn yarí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ náà bá tún slam Nàìjíríà lẹ́jọ́ mi wọ́n ní from £6 billion wọ́n ló ti di £11 billion torí Nàìjíríà ò tètè ṣẹ́tù ẹ̀ wọ́n rò pé torí pé àwọn ti wà ní UK àwọn lè win
Nàìjíríà ti win ní ẹjọ́ o. Nàìjíríà sá ti win ní báyìí o, náà bá bu owó ńlá wípé èrè fún Nàìjíríà báyìí. À ń bọ̀ ń bẹ̀ àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá lónìí náà ni kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni tá a bá kú òun bẹ̀ tán á wà sáré dé Ìbàdàn á fún ní update lórí ti ọmọ tán pa. Wọ́n ní lábá gbọ́ pé ẹ̀gbọ́n rẹ̀ náà tán jọ wà nínú mọ́tò. Àwọn ọlọ́pàá náà ti ganu sí Mike ọ̀gá ọlọ́pàá. Wọ́n ti ní ọwọ́ àwọn ti tẹ ọlọ́pàá tó yìnbọn. Mo ní tẹ́lẹ̀ nǹkan wọ́n láwọn sì ń ṣe ìwádìí lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wọ́n ti ń bá wọn kẹ́dùn. Wọ́n ti sọ pé àwọn máa wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n àwọn siblings ọmọ tó kú báyìí wọ́n ní kì í sọmọ yẹn nìkan ló lọ ṣe exam. Èsì exam ẹ̀ ti wá jáde. Mo ní sọ ọmọ yẹn pàpà write exam ẹ̀. Kì í ṣe lè tó kú o. Ẹni tó jẹ́ sibling yẹn ó pàpà write exam ṣùgbọ́n fail. Mo ní bó ló ṣe fẹ́ pass lọ́mọ tó jẹ́ wípé tó rí wọ́n ṣe pa àbú òun àbẹ́gbọ́n rẹ̀ sì ló jẹ́ bóyá bèjì rẹ̀ sì ni àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú ròyìn lónìí. Bí bàbá kú òǹbẹ́ àṣàrẹ́ dénú stúdíò lọ́dọ̀ bọ̀ aláàgbẹnusọ ààrẹ Tinubu ló bá ganu sí máìkì ó ní ẹkọ́nọ́mì Nàìjíríà tó wà ní ICU tẹ́lẹ̀ ló ti ń rìkọ́fà làwọn èèyàn bá pariwo lé lórí wípé ẹkọ́nọ́mì tí ọ̀gá rẹ̀ odidi ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu sọ pé ó ṣẹ̀ṣẹ̀ kọ́nà pé kí ló dé tẹ̀ fún agbọ́ pé ẹkọ́nọ́mì yín sẹ́kọ́nà ó rè forí sọ́gi pé sólá accident nígbà tó sẹ́kọ́nà ní ẹran tí nígbà rẹ̀ Tinubu yóò ti pọ́sẹ̀ méjì sí mẹ́ta nísìn tán ní ẹkọ́nọ́mì ti sẹ́kọ́nà máwọn lọ́wọ́ ìtumọ̀ ẹ̀ náà sì ni wípé ó ti bẹ́ǹdì kọ́nà nítumọ̀ ẹ̀ ẹ̀wọ̀n pé téèyàn bá ń drive lọ téèyàn bá fẹ́ negotiate sí kọ́nà ò ní rọ̀ kan ibi wọ́n máa ń lo àwọn mírọ̀ kan lójú títì mírọ̀ ńlá tó fi rí mọ́tò tí ń bọ̀ torí normally títì yẹn bend nǹkan kan ó obstruct ojú rẹ̀ so ó ní àwọn magnificent glass kan báyìí tán máa ń gbé kò sí rẹ̀ Nàìjíríà o ṣùgbọ́n wọ́n máa ń gbé síbi ó ti rí wípé mọ́tò ń bọ̀ kọ́nà ni wọ́n gbé sí jù bóyá àgbà tí táyà ààrẹ Tinubu wá fẹ́ ṣẹ́ kọ́nà sẹ́wọ̀n pé kò sí glass ní Nàìjíríà kò sí mirror bóyá bẹ́ẹ̀ ni economy ti rèé forí ńlá nǹkan tí Buhari fi wá ń sọ agbẹnusọ wọn fi wá ń sọ wípé economy wà ní ICU intensive care unit mo ní ṣé kò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni bí ó bá tiẹ̀ gbọ́ èèbò àwọn dókítà yóò tiẹ̀ bí wọ́n ìtumọ̀ ẹ̀ náà ni pé ńgbà tí economy second àbúyọ lọ lásìrẹ́ǹtì náà bá rọ̀ sí ẹ̀ lọ sí ICU wọ́n náà sàlù tí ń recover ìfọkàn ẹ̀ balẹ̀ wọ́n ti fún lómi wọ́n ti fún lẹ́jẹ̀ wọ́n ti gún lábẹ́rẹ́ oríṣiríṣi àwọn ń bẹ̀ lónìí bó lẹ́kọ́nọ́mì ṣe recover àṣẹ economy tiẹ̀ ti ń kú lọ tẹ́lẹ̀ ó dáa o ṣe ra àwọn mínísítà àtàwọn agbẹnusọ wọ́n sàmọ́ bọ́ta wọ́n wá mọ́ káńsù ọ̀rọ̀ ọ̀gá wọn ebi kan náà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní 20 years ní ó gba Nàìjíríà láti níná pẹ̀lú $10 billion every year tí ìjọba bá lè wọ́n náà ó kàńtàńtà rẹ̀ Tinubu tó fi ṣe manifesto fún ìdìbò tẹ́ni táwọn bá ti débẹ̀ first 4 years àwọn làwọn ò fún wọn Nàìjíríà náà mínísítà wa jáde ó ní 20 years ní o agbẹnusọ ló tún jáde ní ìsìn economy tó ti second already tó ti continue journey ìwọ ní wà ICU ṣé wọ́n àbùn àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lẹ́nu rẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kú òun bẹ́ẹ̀ á dé ilé ẹjọ́ Kánú bó ti jẹ́ wípé wọ́n ti sún ìgbẹ́jọ́ síwájú gbọ́ déètì lẹ́nu agbẹjọ́rò gbogbo wọ́n ṣe sún síwájú ṣùgbọ́n ẹni tí lára ẹ̀rí tán gbà ẹ̀rí pé méjì báyìí ẹ̀rí ìkànnú àwọn ọmọléeṣẹ́ DSS àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó sọ wípé IPOB àti ESN pé wọ́n lè fi wé Àmọ̀tẹ́kùn mo nílò tán ni wọ́n lè fi wé Àmọ̀tẹ́kùn torí àwọn agbẹjọ́rò Kánú wọ́n ní ara ẹ̀rí tán múlẹ̀ náà ni wípé IPOB àti ESN wípé àwọn dálẹ̀ bí wọ́n ṣe dá Àmọ̀tẹ́kùn lẹ̀ mo ní ṣé òfin lẹ fi dálẹ̀ òfin náà mọ̀ fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀ òfin state àwọn Southwest governors ṣùgbọ́n pápá bá ṣe ń sọ̀rọ̀ náà bá mẹ́rin kan jáde wípé gómìnà ìkànnà àwọn gómìnà Imo Uzodinma wọ́n ní ẹni tẹ́ ń fẹ̀sùn kan àwọn pé IPOB ló pa tẹ́ ń pe IPOB ní ẹgbẹ́ agbésùmọ̀mí wípé IPOB kọ́ ló pẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Uzodinma gómìnà sáà ni Imo sì ni ẹni tó kú ti kú ó ló fẹnu ara rẹ̀ sọ wípé àwọn politician ló pa pé kì í ṣe IPOB à ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí o torí wọ́n fẹ́ kó bọ́ Nnamdi Kanu lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ṣe ń bọ̀wọ́ fún lónà ń bọ̀ ọ̀ka ló yà ń yọwọ́ rẹ̀
pàápàá ń bọ̀ bẹ́ẹ̀ á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o bàbá wa kó ń bẹ̀ tán á sáré dé Europe níbi tí àjọ European Union tó ti ń fẹ̀sùn kan Nàìjíríà tí wọ́n sọ wípé ọwọ́ Nàìjíríà ò mọ́ lórí intellectual property piracy pé wọ́n ń violate intellectual property mo níṣẹ́ ń kọrin ni bàbá tí ń bóyá wọ́n ń kọrin àwọn gbé fíìmù jáde lèmi máa ń gbọ́ òyìnbó intellectual property èmi ni mo ní right èmi ni mo ní right mọ́ lo property mi mọ́ lo kinní kan kì í ṣe property ilé o ọgbọ́n náà ń pè bẹ́ẹ̀ Ọlọ́run jogún ọgbọ́n fún oníkálukú property ni pé gbogbo táwọn ń ṣe ẹ̀ ń ṣe àyídáyídá rẹ̀ Nàìjíríà mo ní tó bá jẹ́ yín ò ní wọ́n violate lóòótọ́ ọ̀nà owó wá ni wọ́n gbà violate tí odidi Europe tán ṣe wá mú Nàìjíríà sínú watch list à ń bọ̀ ń bẹ́ẹ̀ àjẹkẹ́ gbọ́ lónìí náà ni kò ní dọ́là àníríì jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa gbòbí táyà ilé ìtàbí káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjọ́ nínú àkórí ìròyìn a sọ nínú àkójọpọ̀ ìròyìn a dá Àbújá níbi tí àwọn ọmọ onílẹ̀ ti ké gbàjarì síta a mú fọ́nrán kan wá fún yín lánàá táyà àwọn ará Àbújá náà tán pariwo síta wípé àwọn agbébọn wọ́n ń wọlé tí àwọn àti ìbọ̀pọ̀n pààyàn ṣùgbọ́n wọ́n gba dúkìá wọ́n gba nǹkan àlùmọ́ọ́nì bẹ́ẹ̀ náà ni wọ́n gún àwọn èèyàn lọ́bẹ̀ ṣùgbọ́n oríborí yìí Ọlọ́run yọ ẹni tán gún lọ́bẹ̀ lọ́rọ̀ kan àwọn ọmọ onílẹ̀ ti wá ké gbàjarì ní ìsìn wọ́n wá ń pariwo sí etí federal government at close range wípé àwọn làwọn ní ilẹ̀ àwọn làwọn ní ìlú o ẹ wá bá wọn bí ni o àwọn ò bẹ̀yìn kẹ́ ẹ wá o ẹ̀yin lẹ ní ẹ fẹ́ fi Àbújá nígbà tẹ́ wọnú map ẹ lábùjá ló wà láàrin gbùngbùn Nàìjíríà pé kì í ṣèkó pé Àbújá ló yẹ kí wọ́n gbé olú ìlú lọ ẹ sì gbé wá inú àwọn dùn pé ẹ develop Àbújá ṣé ní development náà wà ní kẹ́ ẹ máa gbalẹ̀ lọ́wọ́ àwọn kẹ́ ẹ máa balẹ̀ àwọn jẹ́ kẹ́ ẹ máa lé àwọn dànù pé àwọn ò wúlò fún yín mọ́ ní ìsìn ẹ fẹ́ talẹ̀ àwọn fólówó wípé kò sí lórílẹ̀‐èdè àgbáyé ibi tí kò sí aborigine tó ń pè ní ọmọ onílẹ̀ pé àwọn làwọn sì máa ń sọ àdúgbò lórúkọ kẹ́ ẹ tó débí gbogbo orúkọ tẹ́ ń jẹ́ àwọn mọ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà náà ń fi àfiwé ẹlẹ́lọ̀ náà fi ń wé Sùúrùlérè náà fi ń wé Òṣòdì kankan pé bẹ́ẹ̀ náà ló ṣe wà l'Ábùjá gbogbo ibi street gbogbo street tẹ́ rí lóòótọ́ ẹ̀ ń ra àwọn lẹ̀kan ẹ fẹ́ máa já street gbà lọ́wọ́ àwọn torí ẹ̀ lẹ́sẹ̀ ń revoke àwọn láìsẹ̀nsì nǹkan owó èèyàn kan ní ó lówó olówó nìkan kọ́ ni ó gbé l'Ábùjá o pé bẹ́ẹ̀ dórílẹ̀-èdè káàkiri kò síbi tí aborigine ò sí wọ́n sì lé wọn kó ń bẹ tó náà nílẹ̀ wọn kí ló wáá dé tẹ́ fẹ́ lé àwọn náà bá gba ilé ìgbìmọ̀ asòfin lọ kí lẹ lọ sí ilé ìgbìmọ̀ asòfin kí ló kan ilé ìgbìmọ̀ asòfin ọ̀dọ̀ Wike ló yẹ kẹ́ ẹ lọ tàbí kẹ́ ẹ gbá sọ̀rọ̀ kìlọ̀ wọ́n ní rárá wọ́n ní Àbújá táwọn bá fẹ́ fojú stéètì wò ojú ìpínlẹ̀ wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní àmọ́pà wọn ní ilé ìgbìmọ̀ asòfin kékeré mọ́ green chamber àti red chamber wọ́n náà méjèèjì lòfin là kalẹ̀ wípé àwọn gangan náà máa dúró gẹ́gẹ́ bí state assembly fún Àbújá wọ́n nítorí ẹ̀ náà sì gbàgbé lọ àmú ní ó dá ẹ̀rí sọ àmú wá fún yín bọ́n ṣe fi tajútajú àwọn ọlọ́pàá wọ́n fi tajútajú lé wọn dànù mọ́ ni àti ìṣepọ̀ fẹ́ gbàjọba tí ìṣèké bóyá wọ́n ń kóra wọn ṣé àwọn ọmọ Nàìjíríà wà lẹ́tọ̀ọ́ wọn lẹ́tọ̀ọ́ àti kóra jọ pọ̀ mọ́ láti protest ṣùgbọ́n à ń retí o ẹ mọ bí protest ṣe mọ́ lọ Nàìjíríà tí yóò bá fi dọ̀là nísìn látún rí àwọn gúrùpù tó tán tún kóra àwọn jọ tó ń sọ pé àwọn condemn àwọn gúrùpù tó wá lánàá wípé àwọn laborigine pé àwọn gangan ẹ̀rì ìdá olójú méjì ní protest Nàìjíríà nísìn anti àti pro. àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀là àníírí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹ jẹ́ àwọlé kanlẹ̀ sínú abala tí ó mọ̀ kan abala sanu wọlé ẹ sì pọ̀ ọ̀họ̀ ẹ sì mú sí sẹ́rí pé èmi tí mo fẹ́ ya picture gan mo dẹ́ngẹ́ mo dẹ́ngẹ́ ni ẹ̀yin náà ẹ̀ po èmi ò kàn láìkí kẹ́ẹ̀kan dúró ẹ̀ po kẹ́ẹ̀ ṣakọ ẹ̀ lè ṣe báyìí àwọn akọ àwọn fọ́nrán kan tó ń pín kiri ní ìsìn àwọn ọmọ ìṣá wọ́n wá lọ múra fáwọn ìyá wọn wọ́n wá ń ṣe wọ́n lóge mu ní arúgbó náà sógeri àwọn mọ̀mọ́ yìí náà sì nígbà tán kó sínú jeans tán kó sínú body hug mu ní ẹ sì wà ń bẹ̀ kò sàrúgbó ń gánà lóòótọ́ ó dá o ẹnu abala sanáwọlé àti ìyá pítọ̀ ya ẹwẹ́ ẹ ṣe mo sin ẹsẹ̀ ọlọ́ọ̀sà sínú tí skin owó yín ta pákà ọ̀tọ̀ ayọ̀ wa nù kò ní dìbànújẹ́ máa lọ́wọ́ láti Ọlọ́run nínú ìsánáwọlé tòní ẹjẹ́ asáré dé Ọ̀ṣun o ibo là ń lọ Iléṣà lámìrè báyìí
ìyẹn ará Iléṣà ìyẹn ọmọ Iléṣà bàbá rẹ̀ àgbè mọ̀mọ́ rẹ̀ àdá sí. afúnyíròyìn kan lórí ti coronation Obòkun atún kí gbogbo ọmọ Iléṣà o bàbá rẹ̀ àgbè o lórí ti ọba tí wọ́n ṣe fi jẹ àdìmúlà ìgbà wọn àtú gbogbo wa lára o ọba Astro ní Owa Obòkun ṣùgbọ́n ìdílé kan bá dìde wípé ṣe àláwọn ò gbà láwọn ń bá yín fa kéèsì ẹ lọ ń dá ọjọ́ coronation tá ló fẹ́ wúyè níbi táwọn ọmọ òye gangan ti yarí wọ́n wo wá ní wọ́n ní àwọn arímọ̀rọ̀ family of Bilaro Olúodò ní ruling house wọ́n náà gangan náà yarí o tán sọ wípé ẹjọ́ wà ń kóòtù wọ́n ní issue around service of court process on the first respondent Astrop was asserted the application stopping the coronation should àwọn ilé ẹjọ́ bá ní rárá you shouldn't wọ́n ní kí ilé ẹjọ́ dá dúró kán mọ́ ṣe coronation kán mọ́ ṣe ìwúyè ilé ẹjọ́ bá ní rárá àwọn ò lè dá dúró ó ti gbọ́ pàṣẹ kò sì sí nǹkan kan tó lè dá dúró ẹ̀yin nìkan láàrin gbogbo àwọn ọmọ òye lè dá dúró ilé ẹjọ́ sá ti sọ wípé lọ́jọ́ Friday lónìí wọ́n ti sọ wọ́n ní wọ́n ti mọ́yè jẹ́ o òní lè ní jẹ́ báyìí wọ́n ní coronation ti ń lọ lọ́wọ́ ò dáa ẹjẹ́ àwò bí coronation náà ṣe lọ tí ilé ẹjọ́ ò fi lè dá dúró. Obòkun náà la wà lùjẹsà òjẹsà la wà ọmọ wa Obòkun rémi Obòkun rémi òjẹsà Obòkun rémi o bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà yọjú síbẹ̀ wọ́n ṣe ní mọ̀ lọ bẹ̀ ìjẹsà ti fẹ̀ wọ́n ń gé tútù gé fọ́ ṣùgbọ́n àwọn kan tó fẹ́ mọ̀ sọ narrative pé ó ní wọ́n pọ́n bàbá léyìí o wọ́n lọ ibì kan lọ́jọ́ sí wọn pọ́n lé o àti pé ibi tán lọ lọ́jọ́ sí náà ṣé wọ́n fìwé pè wọ́n mo ní ẹ mọ̀ tún dájà àlẹ́ o tá a bá rí la rí o ẹ mọ̀ tún fi ti Owa Obòkun dájà àlẹ́ o aṣáàdùpẹ́ wọ́n ní ṣé ká sì mọ̀ dúpẹ́ àbí ká sún ọpẹ́ wájú ká wọ́wọ́ táwọn náà yọ rọ́rọ̀ wọn sú wa o. ọ̀ṣẹ̀ọ̀ṣẹ̀ délé tàwárí mo kí bàbá mi olórí aládé gbogbo Ọọ̀ni Adéyẹyè ẹni ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ gíẹ̀sì ìjànà ọmọ adébóyè ìkólé ìrìnlẹ́kàtàbù tó lè mọ̀rìn àgbádà àkìtìkórí ọ̀run òkèlẹ́bọ ọmọ ọ̀pálógún ọ̀sìn ọ̀pálónilé ọ̀pálólókò. sẹ́yìn náà ti ń gbọ́ oríkì Ọọ̀ni of Ifẹ̀ olórí aládé gbogbo inú ọba Owa Obòkun òsì inú òbí wọn wà ń bẹ̀ wọ́n pe ọ̀dẹ́ lólórí aládé gbogbo Owa Obòkun wà ń bẹ̀ sì lè kó yín Owa Obòkun kéré láíláí nílẹ̀ Yorùbá. The former president, Chief Olusegun Aremu Obasanjo. Represented by the former governor of Osun State, Alhaji Oyetola, Minister of Economy, former President, Federal Republic of Nigeria, Chief Olusegun Obasanjo, former Vice President. Application that is pending is to restrain the defendant from proceeding with the coronation. And this application has been filed since 22nd day of January
2025. Up till now, we've received no response from any of the defendants. But what we have is the first defendant who is challenging service. It's the right of the party to challenge service. So in the circumstance, the fact that they complete the coronation or not does not mean the case has ended. No, what we are after is not just mere coronation, but these two of Owa. That is the main focus of this case. The end result is that we will stand with the law and work with the law, because we are law-abiding citizens, to ensure that the right thing is done. Because again, this is family, right? We have the same blood flowing in us. But certain people respect the tenets and the culture in their family that they will not allow other people to come and rape them. What has happened now is we have allowed people, because of greed and over-ambitiousness, to let somebody that is not an indigenous person preside on how this will happen without following the laid-down principles that our founding fathers, Owa Obòkun, who I'm one of his descendants, have laid down. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sárawọlé tí ó mọ̀ tẹ̀lé ẹja entertainment lélẹ́yìí o, ẹja dé ọ̀dọ̀ arákùnrin kan tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó olórin ni, ṣé ń kọrin tó kọ́kọ́ kọ náà ló kọ ẹ̀lú bọ́bọ́ ẹ̀gẹ̀rẹ̀ ló bá dé to get this money ẹ̀nàgẹ̀rẹ̀ wọn láyé ó yá ṣákìtì bọ̀bọ̀ bọ̀bọ̀ ó yá ṣákìtì bọ̀bọ̀ bọ̀bọ̀ Ọlámídé bàdó snẹ́ òun là ń perí wọn ní bàbá perí akọni àáfíìdá lálẹ́ gàràgà bàdó snẹ́ náà ti di big boys nínú industry. Kí ló wá ṣẹlẹ̀? wọ́n ní billboard wọ́n ní wọ́n ti yàn wọ́n ti recognize ẹ̀ mo ló di billboard wọ́n ní yes lágbàáyé nu ní US wọ́n náà ti yàn báyìí wípé ó wà lára àwọn tí wọ́n recognize jù ní 2025. wọ́n ní pẹ̀lú label ẹ̀ YBNL label. wọ́n ní Gbénga Adédèjì tí gbogbo ayé mọ̀ sí Ọlámídé, wọ́n ló wà lára àwọn global power players for 2025. kì í ṣe àwọn agbábọ́ọ̀lù, global power players fún orin lágbàáyé. mo ní ọmọ Nàìjíríà, mo ní ọmọ Yorùbá, Olamide, àmọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. wọ́n ní the prestigious honor recognizes his leadership at YBNL. ìdí tán ṣe recognize ẹlẹ́fẹ́gbọ́ yìí, the powerhouse label behind Nigerian superstar. wọ́n ní odidi àwọn superstar méjì tó lámìlaka tó milẹ̀ tó rinlẹ̀ lágbàáyé táwọn èèyàn jó sí ijó wọn gidi tó sì rìn káàkiri àgbáyé. alákọ̀ọ́kọ́ Àṣàkẹ́, wọ́n lábẹ́ label, ọ̀dọ̀ Àṣàkẹ́ ò sí ń bẹ̀ mọ́ ní ìsinsùn, abẹ́ record label ẹ̀ ló wà tó ti gbérí. àti boy kan tó ń pè ní Fireboy, èmi ò tiẹ̀ mọ̀ pé Ọlámídé ló sáyìn. wọ́n ní wọ́n lámìlaka, wọ́n sì gbé orúkọ YBN wọ́n gbé káàkiri àgbáyé ní 2024 pẹ̀lú ábọ́ọ̀mù wọn. mo ló dá àwa náà wà á sọ ọmọ Yorùbá ní Ọlámídé gbogbo alamọ̀ bí ẹni mowó bàdó snẹ́. wọ́n ní wọ́n recognize as one of the global power players. mo ló dá bẹ́ẹ̀, ọmọ Yorùbá ń ṣe bẹ́ẹ̀ káàkiri àgbáyé. bàbá kò ń bẹ́ẹ̀ nínú abala sánáwọlé náà la sì wá o. ẹja sáré délé ìgbìmọ̀ asòfin níbi tí àwọn kọmitì kan ti ganu sí máìkì tí wọ́n sì lé àwọn tí wọ́n ń retí tó wá ṣe onídùúró. ẹ mọ̀ pé wọ́n ń retí àwọn kan ní NNPC, àwọn ọ̀gá wọn àtàwọn auditors. wọ́n ní kí wọ́n ṣàlàyé nǹkan kan, wọ́n ń retí wọn. bó ti jẹ́ pé Mẹ́lẹ̀ Kyari lórí àpẹ́ àlọ́jọ́ sí kan tó lè dànù ní ìsìn. ìgbà táwọn èèyàn ó wà á fi débẹ̀ tá a fi rí ìjókòó, ìgbà tí mítí ó fi bẹ̀rẹ̀, àwọn ọ̀gá ò bá yọjú. mo ní àṣẹ́yìn ò rí ní ẹ̀yìn kọmitì asòfin náà pípẹ́ ẹ sáàrí wípé ẹni tán sẹ́yìn síbẹ̀ wọ́n wà lọ́dọ̀ ààrẹ Tinubu, wọ́n jọ ń takùrọ̀sọ àmúbọ̀ náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. ó ṣe wá jẹ́ òní náà lẹ́ ń retí ọ̀gá wọn. wọ́n ní bọ́gà wọn ò bá wá, ó yẹ káwọn ọ́dítọ̀ wá. mo ní gbogbo àwọn ọ̀gá lọ́gàá tán sẹ́yìn sí bọ́ọ̀dù NNPC náà jọ lọ rí ààrẹ Lásán Rock. wọ́n ní wọ́n á sì kọ lẹ́tà fáwọn wípé àwọn ti sún ọjọ́ síwájú, ẹjẹ́ mú ọjọ́ mi o. wọ́n ṣe wá ń ti agbẹjọ́rò fáwọn, wọ́n ṣe wá ń ti agbẹjọ́rò wọn sí àwọn. kí lágbẹjọ́rò wọn tó fẹ́ wá sọ? mo ní bóyá lákàntì wọn lọ́wọ́ ní rárá. wọ́n lé agbẹjọ́rò ò lè sọ nǹkan kan. nídìí èyí àwọn ò recognize ẹ̀, ó wà unfit láti bọ́n sọ̀rọ̀. ẹjẹ́ àwò bó ṣe lọ ọ̀wá adánrí tí wọ́n halẹ̀ ní sínẹ́ẹ̀tì. òun ló jẹ́ wọn ní ìhò tó ní kan padà wá lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. ẹ máa ń tẹ̀sílẹ̀ agbára. We give a press statement as regards to what just transpired between the committee and the external auditors of NNPC, who are actually supposed
to appear before the committee today, and clearly none of them was here. A few minutes ago that we called on them, none of them was here. But rather a lawyer, a senior advocate of Nigeria, appeared before us for us to be told by him just here that he's been assigned to represent the 4 auditing firms. And going by the rules of engagement, we found him not fit and proper as at today to stand before us as a representative of the 4 auditing firms. So in that regard, or to that regard, in the wisdom of the committee, we are giving the auditors, external auditors of NNPC, 2 weeks from now, 2 weeks or 1 week committee? 1 week to appear before this committee so that we take them one after the other on the issues that are contentious as far as audited financial statements of NNPC 2017 to 2023 is or are concerned. And if they do not appear 1 week from now, which is going to be next week, Tuesday, then the committee will have no choice other than to address the press fully and invoke the powers available to us to compel their appearance. Otherwise, we let the Nigerian public and the rest of the world know what are those contentious, what are those issues in contention. Having said this, it is... Before you finally conclude, by 2 o'clock. Yes. And that the clerk of the committee should take a full-page atlas in one national daily and publish this invitation. Yeah. So it is clear. It's all right. Thank you. Three firms. SIAO, PwC, Muktari Dangana and Co., and Ahmed Zakari and Co. are the 4 external auditors or auditing firms to NNPC. And they are now to appear before this committee next week, Tuesday, the 27th of May, 2025 at 2 p.m. Anything short of that, we shall invoke the powers available to us as a committee to compel appearance, because the issues at stake are very, very sensitive issues that cannot just be allowed to go without getting them sorted. Sorted in the sense that we as a committee here representing Nigerians should have clear, the issues must be cleared and be made clear to us so that going forward we will be able to discharge the responsibilities bestowed on us in the right manner. ayé èèyàn mi ǹjẹ́ ọ̀rọ̀ yìí yín sá torí tó bá ti ń sọ ìbò sọnù wọn báwọn àwọn èèyàn wọn fẹ́ wò pé àwọn news kan wà bọ́rìn kò bọ́rìn o wọ́n invite NNPC lábẹ́ ìṣèjọba Mele Kyari tí wọ́n ní wọ́n fẹ́ probe tó yẹ kán probe ẹ̀ tán ní àṣemọ́ṣepọ̀ lọ́rọ̀ rẹ̀ àìmọye owó ní olè àkáǹtì fún tán náà fi tún ilé ìfọpo ṣe rìfàìnẹ́rì mẹ́rẹ̀ẹ̀rin kọ́ ni Pọ́tà, Kaduna, Warri, Aditibo kásánì mẹ́ta lára sí ní ìsìn náà fẹ́ fi túnṣe tán àròjú àrí nǹkan kan àròrí àrírú ẹ̀ náà wá ní wọ́n invite àwọn tó jẹ́ external auditor tán mọ bí owó ṣe ń lọ tán audit gbogbo owó náà ò bá yọjú kí náà invite wọn sí wọn tí ì sọ fún wa òun lẹ́sẹ̀ rí tí olórí kọ́mítì asòfin tó ń dún kùkù lájà wípé ṣe tán bá yọjú àwọn ó wà force láti sọ fún ọmọ Nàìjíríà ìdí tán ń tán ṣètìlẹ́ fi jó ìdí tán ṣe fẹ́ yẹ ọwọ́ wọn wò wọ́n á ní kí ló lè ń bẹ̀ tẹ́ ẹ̀ lè sọ fún wa ebe ọlọ́mọ Nàìjíríà ló rán yín iṣẹ́ ṣé báwo lẹ̀ ṣe wá ní sọ iṣẹ́ tọmọ Nàìjíríà fún yín tán rán yín fún ọmọ Nàìjíríà sódì nítorí pé wọ́n yọjú nísìn sóòtọ́ bá yọjú àní mọ ìdí ẹ lè mọ gan sí kámẹ́rà ẹ gbé sí kámẹ́rà gbogbo aláàmọ̀ ń tán ṣètìlẹ́ fi jó táwọn èèyàn sì ti ń pè wípé kí wọ́n probe Mele Kyari tẹ́lẹ̀
wọ́n ti ẹ̀tún ti pariwo lórí báyìí ní UAE gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lónìí o nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹjẹ́ ara mọ́ bàbọ̀ nǹkan ìkọ̀ọ̀kan là ń yọ̀sẹ̀lẹ̀ kù ẹ̀ ń sọlé ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. ó dáhùn nínú ìròyìn sánáwọlé mi ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn àjọ jamb ẹni kí ni ó tún ṣẹlẹ̀ ń bẹ̀ àjọ múríkì ni o wọn náà wá ganu sí máìkì tàṣà ń gbèjà o dáadáa ò lè jà ó láàbúrò tó gbójú làwọn yẹn wá ń bi wọn pé kí ni interest yín kí ni tiyín gan nínú àjọ jamb ṣé bí ẹgbẹ́ mùsùlùmí ni múríkì kí ló dé tẹ̀ ń gbèjà kí ni tiyín ń bẹ̀ ṣé mùsùlùmí ló ní jamb ni kí ló táwọn ẹgbẹ́ kìrìsìtẹ́nì ò ganu sí ṣé mùsùlùmí ló ní jamb torí pé olórí ibẹ̀ sì ti jọmọ ẹgbẹ́ yín àbí kan nù yín èyí ò wá mí pé òun nìkan lọ̀gá ń bẹ̀ èyí ò wá mí pé ẹgbẹ́ mùsùlùmí ní ẹgbẹ́ jamb làwọn èèyàn bá ní ó ti ẹ̀ dáa wọ́n ní eléyìí ló yẹ kó jẹ́ ìdí tí ìjọba yóò fi yẹ ọwọ́ múríkì wò nú àjọ jamb pẹ̀lú ẹ̀sìn tó fi ń kan Olóyèdé tó jẹ́ ọ̀gá jamb wípé wọ́n ń ṣe kọ́nùkọ́ lóòótọ́ wọ́n ti jáde lánàá wọ́n ní kò sí ní tó jọ àwọn ògbè sí ìran kan lòdì sí ìran kan ṣùgbọ́n à ń yọ ọgbọ́ pé cut off mark wọn ní ilẹ̀ Haúsá wọ́n ní ẹni tó sorí ire jù ń bẹ̀ wọ́n ní bóyá tó bá gba 100 cut off mark ṣùgbọ́n tẹ́ bá délẹ̀ Yorùbá ẹ mọ̀ owó ní 300 and something bó lẹ́ni tó gba 100 lé Haúsá ṣe fẹ́ ní òye ìmọ̀ àti ọpọlọ tí akẹgbẹ́ rẹ̀ ńlẹ̀ Yorùbá àbí ńlẹ̀ Ìgbò tẹ́ ń fi cut off mark tí wọ́n tẹ́ ń gbé sókè ṣùgbọ́n lọ́rọ̀ kan àjọ múríkì náà ti wá ganu sí máìkì wọ́n ní gbogbo àwọn tó ń pè fún kí Olóyèdé resign pàápàá jùlọ àwọn ẹgbẹ́ yunifásitì kan àwọn non-staff non-academic and academic kan tán ní eléyìí tàbùkù jamb pé kan kó kọ̀wé fipò lẹ̀ mo níbẹ̀ ni kì í tó báyìí nílò òyìnbó fúnra wọn àti ẹni ṣàgbé fún wọn kan tó fìwé lẹ̀ wọ́n kọ̀wé wọ́n wà honorable nílò òyìnbó ibi ìṣá wọ́n ti máa kọrin mọ́sẹ́ tán rí bẹ́ẹ̀ ni ó ní ìdí tó ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé láàrin gbogbo àwọn tí ó jẹ́ àjọ ìjọba pàápàá jùlọ ní education pé jamb pé wọ́n rẹ̀ mí ti 50 billion sápò ìjọba mo ní àǹdẹ́n kí ni láàríjà owó tó jẹ́ pé àwọn ọmọ skul tẹ́ ń gbowó yẹn lọ́wọ́ wọn ẹ wò bẹ́ẹ̀ ṣe wọ́n ìkánkúnú wọn tó rí ìpara rẹ̀ dànù kẹ tó wá jáde padà ẹ mọ̀ wípé gbogbo tẹ́ ń ṣe yìí ó mẹ́mí àwọn kan lọ èyí tá a gbọ́ la gbọ́ kòtòkó resign tí àṣìṣe bá ti mú ẹ̀mí àwọn èèyàn lọ ṣé kòtòkó resign àbí resignation letter ẹ lè jí ọmọ tó kú ní ìsìn ẹyọ kan tá a sì gbọ́ nù àìmọye irú ẹ̀ tá a gbọ́ wọ́n ní kán kìlọ̀ fún brotherhood o kán kìlọ̀ fún múríkì o ẹgbẹ́ religious ẹgbẹ́ ẹ̀sìn la mọ̀ sí o kó má dá sí education o ó fi education lẹ́ o tó bá dọ̀rọ̀ sàríà kórè ìmọ̀ ẹgbẹ́nu sí máìkì tó bá dọ̀rọ̀ wọn kéwú wọ́n ní wọ́n kọ ẹ̀gzáàmù kéwú ní jambu àbọ̀ tí ń kọ ẹ̀gzáàmù kéwú ní jambu ni. ó dá o nínú ilé táwọn fi káàdì abala sánáwọlé ńlẹ̀ ó ní àgbàrá òjò tán ló wọ́ òkú ọlọ́kadà lọ lẹ́kọ̀ọ́ wọ́n sì rí òkú rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn mo ní èsì o kí tún gbogbo eléyìí ìwọ ọmọ anífowóṣe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti kéde pé àwọn ti ṣàwárí òkú ọkùnrin kan tó jẹ́ ọlọ́kadà tí àgbàrá òjò gbé lọ àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Èkó Benjamin Hundeyin fi léde lọ́jọ́bọ̀ ṣàlàyé pé ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Wàsíù Babátúndé Adéníran ní àgbàrá òjò wọ́ lọ nígbà tí òjò ńlá kan rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù karùn-ún òjò tó mú Lẹ́kì dé àyà wọ́n sì kìlọ̀ pé òjò ń bọ̀ o ìròyìn. wọ́n ní agbègbè òpópónà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta Alákùkọ ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o wọ́n ní ìròyìn sọ fún wa wípé Adéníran ẹni 60 ọdún bàbá àgbàlagbà ni ó ní ó pàdánù ìjánu ọ̀kadà rẹ̀ nínú òjò ńlá náà tí àgbàrá náà sì òun àtọ̀kadà àgbàrá wọ́ lọ àwọn ọmọ sì máa dúró ńlé ìyàwó máa retí rẹ̀ ńlé ó wá ṣubú lórí ọ̀kadà tó ń gùn àgbàrá òjò bá wọ́ lọ ṣe oh my god
iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé ojú ẹsẹ̀ ní ìgbìyànjú láti dóòlà ẹ̀mí Adéníran àti ọ̀kadà rẹ̀ bẹ̀rẹ̀, àmọ́ ọ̀kadà nìkan ni àwọn ṣàwárí ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ náà. Wọ́n ní òwúrọ̀ ọjọ́ kejì ni wọ́n tó rí òkú Adéníran. Ṣùgbọ́n wọ́n láwọn sì ṣèwádìí òní sọ́wọ́ omi lẹ́ti fẹ́ gbàdì, ṣé ẹ fẹ́ lọ bá àgbàrá òjò pé wá bóòlù kí ló dé tó gbé arákùnrin lọ. Ọ̀gá o ẹ bọ́ mọ́ fojú di àgbàrá o, torí bí omi bá tẹ̀kún omi bá ti dé èèyàn ìrójú lẹ̀ mọ́, ò ní mọ̀ bóyá gọ́tà ni, ò ní mọ̀ bí tó tẹ̀sẹ̀ bọ̀, bí èèyàn mọ̀ wẹ̀ gan tọ́rẹ̀ǹtì ẹ̀ kọ́rẹ̀ǹtì ti fi múùfù, àgbàrá mọ̀ burú. Kọ́lọ́run dẹlẹ̀ fún o. Wọ́n ní èèyàn bá kú sínú odò, wọ́n ní etí odò náà máa ń sin sí, àgbàrá sì ti wọ́ lọ ní ìsìn, àgbàrá ló pa á. Sanwó àmọ́ wá gbàrà kiri báyìí pé àbí tí odò náà wọ̀ lọ́ wá sísí. Òye mi o, wọ́n ti bá wọn kẹ́dùn nínú ilé wọn nù. Nàìjíríà ò ní bá yín kẹ́dùn, kò ní bá mi kẹ́dùn. Ní rí jù báyìí lọ lábala sáná wọlé o ní pápá àpẹjẹ ń pe àríyá sórí podium. Àyáwóyá wá ganu sí máìkì kó wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa abala comment section. Mo tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Ọlá Adéwálé wọ́n ní àwọn àgbà olè ilẹ̀ Yorùbá àbí irú kan yọ̀ọ̀dà fún ibà mi o. Jẹ́ àdọ́dọ̀ Àríkúyẹrí Àkànjì bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mò ń gbádùn rẹ láti Dallas, èmi náà ń gbádùn yín Texas USA. Wọ́n ní ominú ń kọ́ mi gidigidi lórí ọ̀rọ̀ òmìnira ọmọ kóòtù ojíire Yorùbá. Ògiri wa ti lanu sílẹ̀ tipẹ́tipẹ́ ní bá mi. Wọ́n lálàǹgbá sì ti kó wọ́ o, alàǹgbá ìfàṣẹ crocodile gan kò ní wọ bẹ̀ báyìí. Wọ́n ní Fúlàní ìjọba àti àwọn ọmọ Ìgbò pàápàá kò fẹ́ kí ẹnu Yorùbá kò. Ẹlẹ́yàmẹ̀yà ló bẹ̀rẹ̀ wèrè láàrin àwọn Yorùbá yẹn. Ìdíwọ́ àti ìfàsẹ́yìn ló máa sì ń fà, ó sì máa ń fà kí ọba Aláàfin tètè ṣe àwọn àtúnṣe tó yẹ kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn òpìtàn ìsọnù orí afẹ́fẹ́ kan náà pa ẹnu wọn mọ́. Ó dáa, mo ti jíṣẹ́ yín bá mi o. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Andrew Ọmọtẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Tinubu gan ló ń ti Buhari lẹ́yìn láti allegedly ni o, nítorí pé Sunday Igboho kìlọ̀ fún Tinubu pé kò gbọ́dọ̀ campaign fún election 2023 ṣùgbọ́n Tinubu ń túbọ̀ ń da petrol sínú iná ni o. Yorùbá nation no going back. Mo ti bá yín fàjẹ́ allegedly sí. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi 92 Ọlámi Arab Money wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ náà ló máa jẹ́ olórí gbogbo àwọn ọba. If you see one viral video di olórí àwọn ọba lẹ́sì wà. Ọ̀gá ọmọ Ifẹ̀ ní àbí kódà wọ́n ní president bow down fún Ọọ̀ni but Sheikh Aláàfin ṣé gbogbo oyún ni ó mú adélẹ̀ ìlérí. Wọ́n bow down fún èèyàn kan, wọ́n ṣe kinní kan fún èèyàn kan, wọ́n bọ́ èèyàn kan lọ́wọ́. Wọ́n bá ń bow down fún wọn ṣe bow down fún Yorùbá nation látara wọn. Wọn ga Ọlọ́run ó yọ wá. Ó dáa, mo ti jíṣẹ́ yín. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi All Star wọ́n ní in continuation to yesterday with Ọ̀gbẹ́ni Bobby omijé ń gbọ̀n mí. Wọ́n ní bá a ṣe ń kọ́ náà ń parẹ́, ọjọ́ ọ̀la Yorùbá ń kù bí èlùbọ́ inú àpò. Bí a ṣe ń gbẹ́sẹ̀ kan síwájú ẹsẹ̀ 6 là ń gbé padà sẹ́yìn. Ọ̀rọ̀ yìí wá dàbí èdì odi pẹ́ǹtúká ní gbogbo ìgbà tí Yorùbá bá ti súnmọ́ ìkóríta ìṣerere. Èyí ló jẹ́ kí n béèrè pé ṣé ìjì tó já bàbá sótún yẹ kó já ọmọ ní Yorùbá kò rógún fi sílẹ̀ fún ìran tó ń bọ̀ mọ́ egbìnrin ọ̀tẹ̀ náà yàn láyò. Your best friend from Florida. Ó dáa o, mo ti fún yín lórúkọ o lórí akéwì. Ọ̀rọ̀ ńlá lẹ sọ o, yóò dáa fún yín. Ó dáa, ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Ọlátúnjí. Yorùbá nation is a beautiful country. Bẹ́ẹ̀ ni o, nọ́mbà mi gangan ni mo fi sí. Nọ́mbà tí àyà fi sórí ètò lánàá ó ṣe mistake o, nọ́mbà bí iṣẹ́ ni o. Lè rí èèyàn dá yín lóhùn o. Wọ́n ṣe ń pàkíyèsí mi sí ni o. Lè rí èèyàn dá yín lóhùn gbẹ̀yìn tẹ́ ti save ẹ̀ rí ṣé kí ni rí cancel ẹ̀ lọ parẹ́ original number rẹ̀. Àyà ni mo ti ń ṣe ń bínú lánàá. Jẹ́ àdọ́dọ̀ bá mi Magifield wọ́n ní olóyè rẹpẹtẹ àti gbogbo ilé a kú mistake one bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a kún fún àdúrà o. No place like home. Lésù pé ìyà pọ̀jù fún ọmọ Yorùbá kò pa ènìyàn kò stage ikú. This action is not new worldwide. Ẹ jẹ́ kí a gba àwọn wòlíì àti oníṣẹ̀ṣe tí wọ́n hot. Ìyanu àṣẹlẹ̀ Ọlọ́run nìkan ló lè mú àwọn people yìí o. We are ready to sponsor the act USA. Ẹ yá dọ́dọ̀
Olúkáyọ̀dé Hamzat bá mi ní nípa ti olóyè Sunday Igboho òun ni ọba tí ń pa ènìyàn mọ́. Àdúrà mi ni pé ààbò Ọlọ́run á dájú lórí wa. Ìmọ̀ràn sí olóyè ní kí wọ́n máa gbádùn ara wọn ní Germany, àsìkò ń bọ̀ tí everything máa wà òkè. Ìyáàfin Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba asọ̀rọ̀ òtítọ́ ẹ̀kú iṣẹ́ ọmọ ìlú o, àjọ ń ṣe ni Ọlọ́run ní sì ń bá wa ṣe. Wọ́n ní àwọn tó gba Aláàfin ní ìmọ̀ràn kò mọ̀ pé ọ̀tá òní jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ ọba ilẹ̀ Haúsá ló gbà lọ. Ọlọ́run yóò gbà wá o. Yorùbá nation no going back. Mama Sheba from Minnesota USA wọ́n tẹ love sí àwọn kò nǹkan panulé. Ẹ jẹ́ asáré dọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Fájimólú. Wọ́n ní Bobby lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti ìjọba àná àti ìjọba tòní tí wọ́n bá ní àwọn yóò mú òní ọ̀la ni wọ́n yóò mú o ní agbára wọn àti ẹ̀lẹ́rọ̀ làgàn mú ní agbára Ọlọ́run, nítorí gbogbo ọmọ Yorùbá tí Sunday Igboho gbà sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Igboho sì ti sọ nínú àdúrà rẹ̀ pé láì jẹ́ pé wọ́n fún ọmọ Yorùbá ní òmìnira àlàáfíà kò ní í sí ní Nàìjíríà. Àmín. Mọ́mí Dorcas Jallow wọ́n ní bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Bobby òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ o, gbogbo ènìyàn kọ́ ló ń ṣe oríire ní ẹ̀yìn odi o, àánú àti ojú rere Ọlọ́run ni ó ń múni ṣe rere o, àṣelà àti àṣeyọrí. Àmín o, àwo ṣe rere wọn ní káwà kún àwọn tí ò rí rere ṣe. Bá mi ò rí ìsorí ọlá wọn ní ibà old customer when going for preaching along Allen Junction sí àwọn coloring ẹlẹ́dẹ̀ chicken turkey yẹn máa ń lata pepper ní after coloring mi jẹ́rìí wọ́n máa wò lọ́ọ̀kan ni wọ́n ì tí ẹ̀ ta ní gbogbo alẹ́ nǹkankan yẹn kí ni náà ti máa ta ọjọ́ ta Ìkòròdú. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Kẹ́hìndé Hòsénì Sàlímà wọ́n ní olè àwọn EFCC ju ti àwọn ọmọ yahoo yahoo lọ o. Gbogbo àwọn mọ́tò owó ilé tí wọ́n ń gbà ní ọwọ́ àwọn ọmọ yahoo yahoo wọ́n ní níbo ni wọ́n ń kó sí. Àsáàrì kan lánàá ó sojú àwọn gbà lọ́wọ́ àgbà yahoo ṣùgbọ́n ẹ̀mí èfèlè wọ́n ti gbélé ìjọba lọ́wọ́. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Elizabeth Oyiniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èrè àìkú iṣẹ́ òyìnbá cheese ulesa kí wọ́n ṣe ìdájọ́ ọmọkùnrin yẹn o. Èmi èfèlélé èmi fewele ìkànnìọ́ kí ló fẹ́ fi gbogbo ilé yìí ṣe. Ó lè gbé ó lè gbà ní gbogbo wọn kí ìjọba kó àwọn tí wọ́n ta àwọn ènìyàn wa fún àwọn àràbù o. Wọ́n mi tẹ̀wájú wọn ní ó ti dára bí wọ́n ṣe gbé ọkùnrin tó ń dalẹ̀ sí ojú ọ̀nà yẹn. Good one. Yorùbá nation going back. Wọ́n tẹ lọ́wọ́ sí from Texas wọ́n kó nǹkan panulé. At Michael Jr. wọ́n ní èmi ni tí ó ń ya Michael láti Surulere also known as Hallelujah. Ibà gbọ́mọ̀ bí wọ́n mò ń dá yín lóhùn. Wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ má tí ì jẹ́ kí Sunday Igboho wá sílé ó léwu. Wọ́n ní àlẹ́jẹ́lì igbákejì Àbáṣà ní Tinubu tó bá máa fi di 2007. Wọ́n ní àárí ògo láìdé ṣẹlẹ̀ wo bí wọ́n ṣe bà ilé gbogbo Sunday jẹ́. Àwọn Yorùbá ló ń bà Sunday Igboho jẹ́. Ó dáa. Ẹ já sáré dọ́dọ̀ àti unique baby girl wọ́n ní Naija tó yẹn ò gbádùn rárá. Instead of her to speak to her brothers Boko Haram bandit ISWAP Lakurawa etc, she's talking about Sunday Igboho. Ó jẹ́ lọ wá iṣẹ́ sí òpònú rádà. Òótọ́ lẹ sọ tú jíbélò wọn rìn kiri wọn tí ìrìmú kò sọ nǹkan kan pa rẹ̀. Ẹjẹ́ lọ́dọ̀ mọ́ mi bí sí máa kàn ju ọ̀la wọn ní Ọ̀gbẹ́ni Bobby in JAMB they do quota system when students from south and east pass 270 and students from the north 100 they will take from the north with 100 to best university. Ṣé lóòótọ́? So wọ́n believe pé ọpọlọ wọn ò dá tó ti àwọn Yorùbá àti ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní olè ní Yorùbá wọn ò lè sọ̀rọ̀ owó ní Yorùbá mọ̀ àfi kí wọ́n ta ilé. Ẹ má bínú o ìwà àwọn Yorùbá ọ̀pọ̀ olóṣèlú ń bá àyàn nínú jẹ́. Ẹ̀yin náà Yorùbá mọ̀ nìyí ẹ ti kó gbogbo wa pọ̀ o. Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu sí i. Ó dà ẹjẹ́ sáré dọ́dọ̀ mọ́ mi unique baby girl ibi ìlàtúnjà sí wọ́n ní kò sí àgbàmọ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀gbẹ́ni Bobby very shameful nǹkan àtijú. At Mabel mọ́mí Akínbọ̀bọ̀lá wọ́n ní Davido and Governor Adeleke mothers are Igbo. They both behave like Igbo people. That's why Davido intentionally married Chioma. Igbo girl olúwa ṣeun. Kí a ti ẹ̀ mọ eléyìí before Odùduwà nation. Ẹ rò pé gbogbo àwọn yẹn ráàyè wọ́n ń bá yín sòdù àbọ̀n gbé sọ́kàn. Yàdọ̀dọ̀ bá mi Nurudeen Adams wọ́n ní Davido is ọmọ Àjẹòkúta mọ́mú mi wọ́n bú sẹ́rìn Davido and that Igbo guy Gbadebo who wants to stand for the Labour Party in Lagos are Igbos. Igbos guys are funny people.
Ọ̀mí Dorcas Odolúwa tún mi sí wọ́n ní ṣé CSI máa ń gba visa wọlé gẹ́gẹ́ bí ọmọ Germany ni CSI sọ pé òun ìbá má ti fẹ́yàwó tóun bá mọ̀ pé ìjàngbara Yorùbá lọ́lọ́run fi rán òun ọ̀rọ̀ yìí máa ń gba omijé lójú mi. Oko oúnjẹ ní Áfíríkà jẹ́ fún àwọn Western world o from Providence Rhode Island ṣé ti ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ sọ ẹ̀ ń bá ní àròjinlẹ̀ yóò mọ̀ wípé ìfaradà ìyàwó wọn náà wọ́n mọ̀ tara bàbá ẹ ní akíkanjú ẹjẹ àdọdọ máàmi wọ́n ní ibà tọmọdé bá mọwọ́ wẹ̀ yọ ọba gbàjẹ́ wọ́n ní it's easier for a camel to go through the eye of a needle than a rich man forfeit his wealth in defending his race. In all honesty, ènìyàn bíi Sunday Igboho CSI sọ wọ́n àkàndá ènìyàn ní Igboho ọ̀sà. It's pathetic that Olodoide continued to undermine his race because of second term 2027. CSI, the Lord remains your strength. Bí àrọ́dọ̀ mọ́ mi Elena Oyenubi wọ́n ní bàbá Davido ẹ̀dẹ́ ní Yorùbá màmá bàbá Davido Igbo ní ṣé pé mọ̀mọ́ tó bí bàbá Davido náà ọmọ Igbo ni ṣùgbọ́n obìnrin nù mọ̀mọ́ rẹ̀ ó dáa yíyún náà dáa. Mọ́ mi rí Scott Adigun ó yẹ kí n ti dá mẹ́sẹ̀gì lórí WhatsApp mo rí fìrí báyìí ẹ mọ́ bínú wọ́n ní òbí ẹ̀kọ́ ajálẹ̀ kò ń dùn sí yín Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì o láíláí ọwọ́ kún ni ọwọ́ tèmi gan kún ni ó tójọ́ mẹ́ta ọ̀rọ̀ ìjọba lórí Natasha yìí ti wá di àgbà tó rò fọ́ ìkà bó pẹ́ títí ọmọ rẹ̀ àjẹ́ ń bẹ̀ o yóò tiẹ̀ kọ́kọ́ gbé òórùn rẹ̀ kó tó jẹ yóò ta sánsán sí ní mú. wọ́n ní lala yín tó ròkè tó rùkú ilẹ̀ ló ń bọ̀ wàláì mi lọ́ọ̀fù yín bàbá mi wọ́n tẹ lọ́ọ̀fù yẹn gangan sí mi sàlámù yín mọ́ mi yọ̀ọ̀dà fún mi gan lọ́ọ̀fù yín mọ́. Àti wà lọ́dọ̀ bá mi Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àní ìjọba ní Nàìjíríà níbo ni gbogbo àwọn òjèlú àti àwọn tí wọ́n ní àwọn ń pe Natasha lẹ́jọ́ wà látijọ́ yìí àwọn aláìsòótọ́ àti aláìnítìjú Ọlọ́run máa ṣe ìdájọ́ gbogbo yín láì láàánú àmín. Mommy Tina Parker, one, it is not a shame that the governor is admitting that Boko Haram has taken over his state. Ìyẹn gómìnà Borno, wọ́n ló dá bó ṣe sọ síta. Wọ́n ní the senators speak grammar about security all day, but nothing ever gets done. Àfihàn, the country needs serious responses from the armed services. Interesting news. Bobby, wọ́n tẹ lọ́wọ́ alárànbarà sí mi, wọ́n bá ń kó fúláwà mi. Olóòórùn dídùn mẹ́rin náà ni wọ́n bá ń kó lè. Wọ́n mi ayé tiyín náà yóò dùn ju oyin lọ. Nígbà yẹn jẹ́ àdọ́dọ̀ mọ́ mi bá mi Emmanuel Odúbùnmi wọ́n ní màmá bàbá Davido Igbo ni màmá Davido Igbo ni does he has 75% Igbo blood. Osun State should be careful of Adeleke family for political positions. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi àárín adé wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby àwáyù mọ́ mi o. Wọ́n ní the currency change exposed the former CBN governor. It wasn't the will of the poor that brought him down. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò tọ́lẹ̀ sọ. A ti wà lọ́dọ̀ mọ́ mi Stella Odele bus stop wọn la wà báyìí wọ́n ní ẹjọ́ ṣé ìjọba ní ti ìlú wa ìṣá ṣé kásá ti fún gómìnà lówó state nìkan ní ìjọba pẹ̀lú gbogbo atrocities tó ń ṣẹlẹ̀ tí Fúlàní Boko ń gba ìlú mọ́ wọn lórí ta ló lè dán irú ẹ̀ wò ní Britain Britain lẹ́sọ̀ bá mi fọ́lọ́n sọ́ta mọ̀lá kò ṣẹ̀dá kan wọ́n ní Bobby ìtìjú ńlá ni fún àwọn orí adé ọba ilẹ̀ Yorùbá láti lọ tẹríba fún baálẹ̀ Sokoto ẹ̀gbin gbùù. Ó dẹ̀ jáde Ọ̀fà lọ́dọ̀ bá mi Raimi Yusuf wọ́n ní abọ́rúbọ́yò àbọ̀ ìbọn ṣiṣẹ́ bá mi o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ dákun kí ni Islam ìbọ̀rìṣà lárúbáwá ni kí ni Islam ìbọ̀rìṣà lárúbáwá ni ṣé lóòótọ́ àwọn ọmọ mi ò bọ̀ ọ̀sà àwọn ọmọ mi ti ń ṣe Islam gidi wà níbí o àtàwọn bá mi. ṣùgbọ́n ọ̀rọ̀ òkúta tí wọ́n ló wà ní Mẹ̀dínà àbí nínú Kaaba ọ̀rọ̀ yẹn ò yé mi ó fẹ́ dojúrú oríṣiríṣi narration là ń gbọ́. ìgbà táwọn náà sì ti ń tẹnu bá àwọn tí ń bọ òkúta gangan láwọn oníṣẹ̀ṣẹ̀ náà bá tẹnu bọ́ pé òkúta lẹ́yìn náà ló ń forí balẹ̀ fún bẹ́ẹ̀. ó dájá dọ́dọ̀ mọ́ mi Dorcas Jalo wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹnu àwọn ọmọ Yorùbá ò kò à ń jẹra wa lẹ́sẹ̀ wọ́n ti kúrò lẹ́sẹ̀ mọ́ mi wọ́n mọ̀ ń jẹ ọwọ́ ọmọ ní ìsìn wọ́n jẹjú èèyàn gan ó kò lọ́wọ́ wọ́n ń jẹjú ara wọn. a ti wà lọ́dọ̀ ọmọ mi Victoria Bàdéjọ wọn ní ibà ìfẹsowápọ̀ mò ń jẹ́ yín o ẹ kú iṣẹ́ takuntakun inú mi dùn pé wọ́n gba ẹ́stéètì tí Emefiele fi owó tí ó jí kó ṣùgbọ́n kí ó má bọ́ sí ọwọ́ àwọn òṣèlú nítorí àlọ́láàrí yóò bá nation going back àsìkò yìí yóò dára fún gbogbo wa àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn gbàdúrà sí wọ́n fi nǹkan panu sí i. mọ́ mi Dorcas tún double cross mi ń bì wọ́n ní nípa ènìyàn pípa ni kí wọ́n pa onítọ̀hún simple as ABC ọlọ́pàá tó pa ọmọ tó rè ṣe WAEC
wọ́n ní kán yìnbọn fún un náà kó mọ bí ṣe ń rí lára. àti dọ́dọ̀ bọ̀dá mi rẹ́mírẹ́mí iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nigerian diaspora need to learn when Baba Awolowo invite Governor Olunloyo told Baba Awolowo, Baba, you can't win. Why? Because if they tell you they want to go open central bank by 2 a.m., you wouldn't let them, and Nigeria controlled by crooks and ole, and they were powerful more than you. God bless. Okay, mi náà gbọ́ wọn lÓlúnlọ́yọ̀ sọ fún bàbá Awólọ́wọ̀ wípé òótọ́ yín ẹ ti lóòótọ́ jù àárín àwọn aláìlóòótọ́ lẹ́sìn wà tí wọ́n bá sọ̀rọ̀ fún yín báyìí wọ́n fi àṣírí sí yín lọ́wọ́ pé àmọ́ abẹ́rẹ́ ìfọ́ ibì kan o wọ́n ní fúnra yín náà lẹ́ sọ pé rárá kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. wọ́n ní ìdí tí olóòótọ́ ò fi lè jọba láàárín àwọn onírọ́nù ọ̀rọ̀ ńlá ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ bá ń kí Trump o bọ̀dá mi. ẹ já wá dé ọ̀dọ̀ travel captain ó ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby olè fẹ́ máa mú olè senate fẹ́ chẹ́ẹ̀kì EFCC wọ́n bú sẹ́rìn Oòduà nation tètè dé o. mọ́ọ̀mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ takuntakun mọ́ọ̀mí ẹ̀sìn ọmọ olódò idẹ. àkúkú jóyè sàn ju ẹnu mi ò kálu ṣé ẹ̀rù ń ba bàbá Tinubu ni kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho ṣà àwọn méjì tán pa sílé Ìgbòho dà ẹ bẹ̀rù Ọlọ́run o. mọ́ọ̀mí Ọlápẹ́jú Okos ó ní Ọ̀gbẹ́ni Bobby Èdùmàrè àtúbọ̀ fún yín ní agbára àti okun láti máa gbé wa débẹ̀ àmì o you are loved Yorùbá nation no going back wọ́n tẹ love sí àwọn kò nǹkan panulé bẹ́ẹ̀ náà lèmi náà gbà ládùúrà fún yín àdúrà Ìjẹ̀ṣà wọ́n ní Èdùmàrè á fi mélòdì sáyérin ẹjẹ́ àdọ́rọ̀ mọ́ọ̀mí Mọ̀dínà Solomon wọ́n ní wanted list as how bẹ́ẹ̀ mi náà ṣe bèrè nu o subhanallah gbogbo ẹ̀yà kọ́ ni Ọlọ́run fi rán o àwọn tó understand ni Ọlọ́run fún bẹ́ẹ̀ ni gbogbo èèyàn kọ́ ni ó dàbí Sunday Igboho. ọmọ Ọlápẹ́jú Okos wọ́n ní ẹ má jẹ́ kí a fi ọkàn tán àwọn ọba wa ẹ jẹ́ kí a gbé ọkàn wa lé Elédùmarè politician ní gbogbo wọn Yorùbá nation no going back Ọ̀gbẹ́ni Bobby Èdùmàrè get your back amen we love you I love you too wọ́n tẹ love sí àwọn kó nǹkan panulé ẹ jẹ́ àsáré dé ọ̀dọ̀ mọ́ọ̀mí Ọlábọ̀dé Ọlájú wọ́n ní Buhari ló wu gbogbo ìwà ìkà yẹn fún Ìgbòho ṣùgbọ́n ó dára bí Ìgbòho ṣe wà lẹ́yìn odi bí kò rí bẹ́ẹ̀ wọ́n á pàdánù lásán ní ohun tí ẹ lè rí pa. ẹ̀rí àdọ́dọ̀ mọ́ọ̀mí Ọmọlára Johnson wọ́n ní àti Amẹ́ríkà tó bá sẹ́ndì owó lórí app orúkọ rẹ ló máa wà àwọn ènìyàn máa ń rìpíìtì orúkọ fún mi wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. ẹ̀rí àdọ́dọ̀ mọ́ọ̀mí Dúpẹ́ Bello wọ́n ní Bobby kì í ṣe ìyá tí ó bí gangan ní Ìgbò ìyá bàbá rẹ̀ ló jẹ́ Ìgbò ìyá rẹ̀ ọmọ Amẹ́ríkà ní o irọ́ ló pa sí ẹ mọ̀ pé Davido ń parọ́ ṣé àwọn parọ́ pé ìyá àwọn Ìgbò níyà wọ́n mọ̀ ní Ìgbò níyà rẹ̀ wọ́n ní ìyá bàbá rẹ̀ náà wọ́n ní Yíbò lòun náà ó dáa o. ẹjẹ́ àdọ́dọ̀ anointed wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo jẹ́rìí àyà ẹ̀jẹ̀ Yorùbá tí kò ní àbàwọ́n làyà ń gbé kiri orílẹ̀-èdè Yorùbá ní kíákíá lórúkọ Òdùmarè àmì o láṣẹ Ìdùmarè Yorùbá láàyà àtọ̀tún àtòsì. ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi ó bàláì with evangelist Olúwùmí ya Jésù wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn lọ́ọ̀fù náà fi bẹ̀rẹ̀ wọ́n ní ìbá àròyìn kú sẹ́wọ̀n mọ́ mi ẹ ṣeun yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ wípé Fúlàní ni ìyá tí ó bí mi Ìjẹ̀bú ni bàbá mi Yorùbá ní DNA tèmi o. mọ́ọ̀mí náà pariwo ta o and I am proud to declare that Yorùbá ní èmi Olúṣọlá Àríkẹ́ Moronkeji Òbílàjà kò tí ẹ̀ sorúkọ Fúlàní nínú orúkọ yín bẹ́ẹ̀ náà sì ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé àtàǹtẹ̀lera wa àbáwá là ń tẹ̀lé yín ó fi hàn dájú wípé ọmọ Yorùbá lẹ́yìn Yorùbá tó yé kébù kì í ṣẹjọ́ yín pé mọ́mí yín jẹ́ Fúlàní kì í ṣẹjọ́ yín ṣùgbọ́n ibi tẹ́yìn wá mú tẹ́ ẹ yàn sí ibi tẹ́ ẹ fi sí ó tẹ́ wa lọ́rùn àgbà yín tọwọ́ tẹsẹ̀. Money from Odopo to Ijebu North East Ogun State sẹ́ẹ̀rí ẹ worú ọmọ tí kìíní bá bí ní ìsìn Àkànbí ní Ìwó tí Fúlàní ìyàwó rẹ̀ bá bí fún tọ́mọ ń bá dàgbà tó bá yarí kanlẹ̀ fún ìran Fúlàní tí ó jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá dìde àwọn alálẹ̀ gbé wọ̀ kì í ṣẹ̀bi ọmọ yẹn wípé bàbá rẹ̀ rí ìfẹ́ Fúlàní ṣùgbọ́n ọmọ yẹn ni ó gbèjà ara rẹ̀ torí àbàwọ́n ó gbé àbàwọ́n wá ní o ọmọ yẹn ni ó gbèjà ara rẹ̀ tí ó sọbi tó wà nínú ìran Yorùbá ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ fura sí títí di ọjọ́ ọ̀la ni wípé ẹ̀jẹ̀ Fúlàní wà nù ẹ̀ bó ṣe 1% kì í sì ṣe torí ntọ́mọ ṣe àbí torí ibi tọ́mọ ti wá torí pé ìyá rẹ̀ jẹ́ Fúlàní torí tí bàbá rẹ̀ dálẹ̀ tó dán wò ká ní Olúwo ṣe dáadáa ni àwọn èèyàn ò ní wọ́n àti ẹni sọ̀rọ̀ jábẹ́ bó ṣe fẹ́ Fúlàní tóun kó tún dìde kó ní ẹ̀ ní balẹ̀ ń jẹ́ ìran Yorùbá ní tóun òun ò ní gbà kan fẹ̀sìn ba ilẹ̀ ń jẹ́ àwọn ò ní rí tiẹ̀ gbọ́.
mọ́ọ̀mí ìyáàfin Fálàyé wọ́n ní àyè àti ọ̀gbẹ́ni Bobby èmi náà sọ pé Èkìtì ìnà bí mi sí o Èkìtì ìnà bí yèmi Èkìtì ìnà bí bá mi mẹ́ẹ̀mà gbàgbé ara mi sókè òkun Yorùbá nation lóko èmi gan mẹ́ni gbàgbé ara mi sókè òkun o láyé tí mo wá mẹ́ni gbà kí mi gbàgbé ara mi mẹ́ni gbà fúnra mi kó gbàgbé ara rẹ̀ sókè òkun Yorùbá nation lóko mi back. Láàmì Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi ọmọ Ìgbò kò ní ṣàìwòwà Ìgbò torí ìyá rẹ̀ yóò ti gbin oró sí inú. Wọ́n ní láti ilẹ̀ ní àwọn òṣìṣẹ́ báńkì tí ń jalè ojúlàlà ṣẹ̀ṣẹ̀ ń fura ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kò nǹkan pànù sí àti dọ́dọ̀ mọ́ mi Oyèmí Salau. Wọ́n ní ẹjọ́ kì í ṣe ẹjọ́ àwọn àràbù o ìjọba Nàìjíríà ló fi ìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àràbù ní lọ́wọ́ mọ́ mi wọ́n di ẹ̀rù gan-an ni. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tí ò tó kan tí ń pera ẹ̀ méjì ẹ̀sùn mọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wọn náà wọ́n lọ́wọ́ ń bẹ̀. láti wà lọ́dọ̀ bá mi Sami Odutai wọ́n ní gọ́ọ̀nà Adeleke mother is also an Igbo wọ́n ní ẹ̀jẹ̀ méjì ní rọ́ọ̀nù nínú iṣan Davido wọ́n ní òun náà ló dífá fún ọmọ Olúwo náà ẹ̀jẹ̀ méjì ní rọ́ọ̀nù ẹ̀jẹ̀ rẹ̀. wọ́n ní àwọn lọ́ọ̀vù wa wọ́n from USA wọ́n tẹ lọ́ọ̀vù ránṣẹ́ sí àwọn New Jersey. Wọ́n àti dẹ́rìn Olúsùnmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Bobby lórí àwọn tí wọ́n ń fi kẹ́míkà dín adìẹ yìí ẹlẹ́dìẹ bus stop ní onípàànù ní kí ìjọba kọ́kọ́ lọ head office wọn ní níbẹ̀ ṣé wọ́n ń dín náà ìmíròpọ̀ kàn ń pa adìẹ àwọn alápatà ní ẹlẹ́dìẹ ìmíròpọ̀ kàn ń pa tà fáwọn èèyàn ní live chicken ó dáa kán lọ bẹ̀ ńgbà náà ìyá wa Stella wọ́n ní wọ́n parapọ̀ wọ́n gbé Natasha lọ sílé ẹjọ́ ẹ̀yìn ìgbìmọ̀ tí ẹ̀ ń gbìmọ̀ pọ̀ gbé Natasha lọ sílé ẹjọ́ mélòó ni nínú àwọn Boko Haram tí wọ́n fi ojoojúmọ́ pa ènìyàn bí ẹni pa ẹran tí ẹ ti gbé lọ sílé ẹjọ́ tàbí tí ẹ ti rán lẹ́wọ̀n. Tóyìn Adéoyè mọ́ mi dáadáa wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà lẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì ibà kọ̀ǹfàmù ẹ̀ ibà kéde ìròyìn ọlọ́mọ fún gbogbo Yorùbá káfàtà wọn bú sẹ́rìn àyà ń kọ́ Òkúndùsì fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o lórí ìròyìn ọlọ́mọ ìlú yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò ń kà panu sí wọ́n ní ó yá sọ pé pọ̀ yóò dáa fún ẹ sì kéyìn mi àyà náà rẹ́rìn bí ẹ̀yà lọ́dọ̀ ọmọ mi Níkẹ́ Akínwìnsólú wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wọ́n máa ń fi áìpò fọ ẹ̀gẹ́ fún gàárì àti fùfú bákan náà òótọ́ ni ẹ ṣe tẹ́ ẹ já wa sí o mo ti gbọ́ rí o wọ́n fi áìpò fọ wọ́n ní ó ń tètè jẹ́ kí fùfú rọ̀ nǹkan ń ṣe Nàìjíríà nǹkan ń ṣẹlẹ̀ sí ń tán jẹ́ ń bẹ̀ wọ́n. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi Olódùmarè àti àwọn alálẹ̀ ló ń lo olóyè Ìgbòho wọn ò sì ní fi sílẹ̀ ẹ̀mí olóyè yóò gùn fún wa o àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmín. ó rà káàbọ̀ ó sáàyà ṣe dáadáa ẹ kú rìn látàárọ̀ èmi náà ti ń dúró dè yín o ó dá ìwà nǹkan jókòó lé ẹwà nǹkan fìdílé ẹwà nǹkan olómi tútù àti nǹkan panu tẹ́ẹ̀mọ́ fi sọ̀rọ̀ àjíjà kẹjá wa máa wọnú àkójọpọ̀ ròyìn lọ ká máa yànnà náà gbogbo ibi tá a ti mẹ́nubà ká máa yabẹ̀ nǹkan èjèèjì báyìí ẹ bá yọbọ́ bá dilẹ̀ ẹ bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ bá rántí kọ́ sínú abala kọ́mẹ́sẹ̀ sàn yín káàyà lè rí nǹkan lò lọ́la alákọ̀ọ́kọ́ tá a mẹ́nu já nínú àkórí ìròyìn kan tá a mú wá fún yín lánàá ó ti ń já ìrìn àwọn ọmọ Nàìjíríà ti fi ń ṣe dìbéètì wọ́n ti ń sọ wípé my panel of judges my co-debaters I think I'm able to convince you but not confuse you mo ní lórí kíní wọ́n ní lórí ọ̀rọ̀ EFCC náà ni lórí ilé mi èfèlè tán gbà tán hand over fúnjọba wọ́n ní fọ́nrán ibi tí wọ́n ti ṣe exchange tán ti jọ exchange kíní amúhàfún ìlànà wọ́n ní ṣùgbọ́n ọ̀gá àjọ EFCC náà ní ọ̀rọ̀ torí gbogbo ọ̀rọ̀ táwọn gbọ́ tí ń fọgàn náà wípé gbogbo ń táwọn gbà lọ́wọ́ àwọn yahoo ń táwọn gbà lọ́wọ́ àgbà yahoo wa ọmọ yahoo wa wọ́n ní eléyìí ní ìsìn àgbà yahoo ní oníṣùgbàǹgbà torí ẹwà dúró ilé tán gbà bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ kan náà ké gbàjarè síta wípé ìjọba ẹ mọ́ ta ilé yìí o bẹ́ẹ̀ ṣe gbà yẹn náà ò dáa ṣùgbọ́n ẹ fún àwọn mílítírì làwọn yẹn wá ní ó sì jẹ́ mílítírì ló dárúkọ mọ́ láwọn náà sì dárúkọ mílítírì lánàá wọ́n ní ẹ fáàmù ní tán bá sì wà fáwọn mílítírì náà lóòótọ́ tàbí ẹni tó wù kàn rí kan fún lábẹ́ ìṣèjọba kó sá ti já wọn lẹ́vù mẹ̀kúnnù tán bá máa fún mílítírì àwọn ọ̀gá kọ́ ni kán mọ̀ fáwọn ọ̀gá o kán gbélé wọn lọ́wọ́ kán máa yọ nínú sálárì wọn díẹ̀díẹ̀ àpá jùlọ àwọn tí wọ́n ti forí kó já pín bóyá àwọn tí ọkọ wọn ti kú tàbí àwọn tíyàwó wọn ti kú sídìí iṣẹ́ ológun àwọn èèyàn wá ní àtàn bá gbé fáwọn yẹn
bóun náà ṣe fẹ́ mọ̀ rí owó yọ nígbà tí ìsìnkú wọn san sálárì fáwọn èèyàn ní àwòtọ́ mọ̀ ni o. ṣùgbọ́n báyìí gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wọ́n ní gbogbo proposal àwọn èèyàn wọ́n ní bó ṣe ń gba etí ọ̀tún wọlé ló ń gba tòsí jáde ní etí ìjọba wọ́n ní tán fẹ́ fi ṣe ó ní tán pè ní renewed hope á wà lọ́nu studio ní ìsìn kò tiẹ̀ ní ìdíkà gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá EFCC ẹja lọ́nu studio ká gbọ́ ní àwọn tó mọ oyún ìgbénú kára wọn ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń tán fẹ́ fi ilé ìṣe wọ́n ní abẹ́ renewed hope plan náà fẹ́ gbé sí kí ni ń jẹ́ bẹ́ẹ̀ kí ni ìjọba ń gbà lérò lórí ọ̀rọ̀ renewed hope plan lórí ọ̀rọ̀ ilégbèé fún àwọn ọmọ Nàìjíríà ẹja sáré gbọ́ lẹ́nu àwọn ọ̀mọ̀ràn tó mọyún ìgbẹ́ nínú kára wọn bóyá yóò kàn yín náà ká mọ̀ wò ó. Remembering how the story broke and everything that surrounds this story, it does not give me any form of happiness. It doesn't give me any form of laughter. Really? It gives me a very deep pain of how wicked, how heartless, Nigerians can be. Some Nigerians can be. Calling it what it is. For him to even say that, let there be no finance for future. Because you own up. Yeah, he tried to. You understand? Exactly. So we are not speculating again. TBN governor. It is not in there. So my first worry is I'm not too sure whether EFCC has filed a case on this matter. Okay. Because it's not enough to recover this. There should be a fresh charge and give it back to Nigeria. That person needs to be punished. Let him tell us what law protected him to build this number of houses for who, in whose name, in what money, where did you get the money? Those questions need to be answered. Then to the second issue, and that is for government, because sometimes when we remember loot being recovered, our first worry is let it not be relooted. Okay. Do you understand? So, and one of the ways we can avoid this is what the Minister of Housing has mentioned. Let the portal be transparent. Let people have it at a much cheaper and affordable, amount. And this should be made easy for people, because it's only here in Nigeria that you will see people have a full money and buy a house. Things don't happen that way. This thing should be on mortgage. People should work. Mortgage payment do plan. you get the point? This is where you will see people carry full money and buy car. All these things should be things that should be taken from your, your sweat and your earnings and your salaries. If you have such amount to be buying such houses, you're a suspect in the first place. Do you understand? Yeah, so absolutely. make it people friendly. Make it. No, I know some people don't have the dream of living in a duplex, but for someone, especially civil servant and some other people who have served the nation, they should be given this privilege. ẹ wo yóò sì dá fárákùnrin last comment rẹ̀ hùn ẹ jẹ́ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ka tó lọ sọ́dọ̀ arákùnrin kejì torí àwọn náà sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá lórí ọ̀rọ̀ mortgage ẹ gbọ́ sí mortgage lè wọ́ọ̀kì Nàìjíríà so lè wọ́ọ̀kì sáwọn wọn ní débi torí ẹ̀ la ṣe ń pariwo pé kí wọ́n ní ètò kànìyàn kí wọ́n ní database ṣùgbọ́n ìwọ̀nba tí wọ́n ní ní báǹkì náà pẹ̀lú BVN ó yẹ kó lè work pẹ̀lú iṣẹ́ tí àwọn èèyàn ń ṣe Nàìjíríà mo ti rí táwọn báǹkì Nàìjíríà ò fẹ́ yá àyàn lówó ẹ wá wo ohun tí àwọn gbọ́mọlé láǹtà ṣe wọ́n sì yá àwọn èèyàn lówó àwọn èèyàn sì ń rówó yá ń bẹ̀ wọ́n láwọn èèyàn ó kàn jẹ́ pé àwọn náà wàhálà àwọn pọ̀ ó lójú tó lè ra lódìdí ń bì ó wà ara lé àbó ra mọ́tò gbogbo tó bá ti ń bẹ̀rẹ̀ láti fi 10,000 15,000 euro àbí pounds àbí dollar wọ́n mọ̀ wọ kọ̀rọ̀kọ̀rọ̀ ni pé bó ló ti rówó tó kólẹ̀ tó fi ra odidi kíní à ń bèlè pé ó fẹ́ ra lé 300 400,000 ẹlòmíín ra lé 1 million euro ní mi ìdárúkọ náírà o tẹlòmíín ó sì máa san díẹ̀díẹ̀ mí 50 years ìsan tó bá ti níṣẹ́ 50 years kì í sì pa dandan sí ìjọba nìkan nítorí ẹ̀ ó yẹ kán kówó tó lè ní value Nàìjíríà wọ́n máa make sure sọ pé kán jẹ́ kówó scarce ṣùgbọ́n wọ́n máa make sure wípé àwọn èèyàn the rate bó ṣe ń náwó wọ́n dárúkọ bíi 2 million naira ní ìsìn ó máa ṣòro láti kó 2 million naira lẹ̀ kì í ṣe kó bóyá ẹnìyẹn ò ní ẹ mọ̀ iye àwọn tó lówó ń pamọ́ ń bì ṣùgbọ́n tó jẹ́ wípé mortgage náà máa gbà at the end of the day ara tó máa ń jẹ́ kí inflation reduce nìyẹn nígbà tó bá fẹ́ ra lé 258,000 I mean for example ká ló fẹ́ ra lé bí 500,000 bí euro ká ní Nàìjíríà money ní èlò ní 500,000 Nàìjíríà nísìn bóyá gan ló ra kẹ̀kẹ́ márúwá kò ra kẹ̀kẹ́ márúwá Nàìjíríà n tá n sọ nìyẹn gbogbo value nǹkan ẹ jẹ́ kí owó kékeré lè rà á nọ́mbà ni wọ́n ń celebrate in Nigeria. Number. You know what came to my mind?
I saw a report saying that, okay, this Onefele's duplex estate, Abi, it's going to now be, placed under the Renewed Hope housing scheme. And what's the Renewed Hope housing scheme all about? There's a plan to construct 100 housing units in the 774 local government areas. And what's the plan? The plan is that 80% of the houses, anybody can get it with 1/3 of your salary. If you, for example, you can deposit, if you are earning 30,000 naira, you can pay 10,000 naira, and then it becomes yours, mortgage system. And then 20% of the units will be given free to people who are very poor, who are very vulnerable. Now, I expect something similar to happen with this project. This recovered. If at all it's going to be part of the Renewed Hope housing scheme, then I do not see why it should be different. People should be able to pay. Probably some middle-level civil servants, and then you spread the payments. That's what they do in other places. And also, John, because time and time again we've heard of, for example, in Lagos, we've had accusations of a market being demolished and being rebuilt, and then people are selling it to the big wigs who are reselling and all of that. We just have to be very intentional, like you said. There's no rocket science to it. It's just about defining the population you want to sell this to. Then make sure that the process of purchase is very transparent. If there's a website that is dedicated to it, if there's anything they have to do, make sure the process is transparent. Now you talk about website. ó rẹ̀ káàbọ̀ padà o náà lẹ́ti gbọ́n yẹn alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní àfihàn àtún fi dá mi púpọ̀ síwájú ni ká lè tẹ̀lẹ̀ tútù dáadáa torí àmẹ́nubà nínú àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ tá a mẹ́nubà ọ̀dọ̀ ìjọba àpapọ̀ là ń lọ oníga méjì ní ìròyìn á bá wọn yọ̀ ká tó wá ẹjẹ́ àkọ́kọ́ mú update lórí ti Natasha torí tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni ó ní í ṣe pẹ̀lú Attorney General of the Federation ìròyìn méjèèjì oníga méjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ ti Natasha update lábẹ́ fún yín o wọ́n ní lórí ti Senator Natasha wọ́n ní wọ́n ti mú ọ̀kan nínú àwọn whistleblower tó tú àṣírí Sandra Duru arábìnrin tó sọ wípé Natasha send voice note sóhun pé kó ràn lọ́wọ́ láti báyé Akpabio jẹ́ bó sì ọ̀fà àwọn ní 200 million ẹ̀ràn ti arábìnrin yẹn Kídíọlá Fáyẹ̀hùn tó wá ṣiṣẹ́ ìwádìí ó tó wá gbé arákùnrin kan wá àwọn méjì ló ti ẹ̀gbẹ́ wá tán tú àṣírí wípé Sandra Duru ń parọ́ ni báwọn wà lára àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n gbé voice over fún wọ́n ṣàfẹ̀sùn kanra wọn ní ìsìn arákùnrin tó sọ̀rọ̀ yẹn tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Adéọlá wọ́n ní wọ́n ti rè mú o tó sọ wípé Sandra Duru ló gbé iṣẹ́ voice over fóun pé voice over tí ó play yẹn tó ní voice Natasha ni pé òun ló ń ṣe òun ló ń kó àwọn èèyàn jọ pé ó good lórí bọ́n ṣe máa ń ṣe AI mo ní ṣùgbọ́n wọ́n ní òun náà ti sọmọ́rọ̀ wípé òun retí kan mú un o pé òun retí torí ọ̀rọ̀ àṣírí tó ń tú yìí tó ró mẹ́nubà wípé ó fóun ní 2.5 million àti wípé nínú bọ́n ṣe jọ máa ń sọ̀rọ̀ wọn àti Sandra Duru pé òun mọ̀ pé Akpabio senate president ló ń lo Sandra Duru mo ní ẹ̀sùn lámọ̀lélẹ́yìí allegedly and reportedly ní lọ́dọ̀ tí wá o ó ní òun mọ̀ tóun sọ ó lóun sì wà prepare so lẹ́rìí ó sọ lọ́dọ̀ Adéọlá náà ìbò náà sọ láti ń tu sí Yorùbá ń bí so lẹ́rìí ó lóun lẹ́rìí gbogbo rẹ̀ so ó sì mọ̀ Adéọlá sì ń sọ fún lọ́jọ́ yẹn pé ó mọ̀ pé wọ́n lè wà gbé ó lóun múra lẹ̀ aago 3 òru dẹ̀dẹ̀ náà ni wọ́n rí ìran àwọn ọlọ́pàá wọ́n ní IGP allegedly ní lọ́dọ̀ tí wọ́n ní IGP lóníkan ọ́fíìsà rẹ̀ mú wípé ó lẹ́jọ́ jẹ́ o làwọn èèyàn wá ń sọ wípé ṣebí tú whistleblowers méjì ló wà ní ìṣètọ́jọ́ blow whistle papọ̀ Sandra Duru náà blow whistle ni ló ń tú àṣírí Natasha múyàn ẹ wá fi sórúkọ àwọn defendant ẹ wá lẹ́ ẹgbẹ́jọ́ kalẹ̀ Díọlá náà wá fún wọn pàwọ̀ ẹ̀ẹ́dẹ́ wípé ṣé bí nínú ìṣèjọba democracy ṣé bí àwọn èèyàn the people ní government wọ́n kàn fún àwọn tó wà tó jó lórí wọ́n kàn fún wọn mandate ni nígbà tí federal government bá wá ń náwọn sùn Natasha ìkànnú àwọn ọmọ Nàìjíríà pé ṣé wọ́n bùn àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan gbọ́ mo ní ṣe báwọn náà ní federal government wọ́n ní rárá wọ́n kàn ní mandate lọ́wọ́ ni wọ́n ní àwọn èèyàn gangan ní gọ́ọ̀mẹ̀ntì mo ní Díọlá Fáyẹ̀hùn ọdún orí rẹ̀ ìṣá ní mọ̀ sá prapra every time ni. ṣùgbọ́n lọ́rọ̀ kan bàbá Fábíyèsí ti sọ pé yóò jẹ́jọ́ o pé whistle to blow gbogbo ọ̀rọ̀ tó sọ pé mẹ́rin rẹ̀ jáde o làwọn èèyàn wá sọ wípé ṣé Akpabio tó gbèjà ara rẹ̀ ṣé Yàyà Bello náà tẹ́ bá tiẹ̀ wá sọ wípé Akpabio jẹ́ olórí legislative arm pé gọ́ọ̀mẹ̀ntì ìjọba
ó represent government Nàìjíríà. Yàyà Bello ńkọ́ so náà ẹ̀ ń jà fún Yàyà Bello so náà represent government Nàìjíríà ni. Sandaduru náà so náà represent government Nàìjíríà ni. Ibi tí àríyànjiyàn ti fẹ́ wáyé rèé o, ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹ wò ọ̀rọ̀ yìí ò tiẹ̀ tí ì ṣe é dá sí nítorí Natasha kò tí ì mẹ́rin kankan jáde. Èmi sì rò pé ó yẹ kó náà wá mú bó tiẹ̀ ṣe ẹ̀rí 5 lónìí, bó tiẹ̀ sì fi ẹ̀rí tí wọ́n fẹ́ sásùsẹ́ wà ọ̀hún wọ́n fẹ́ máa bá òun sùn kó fẹ́ rí ìyún lẹ́nà, ṣùgbọ́n ẹ̀rí eléyìí tó fi ẹ̀sùn torí wọ́n nítorí pé ó sọ wípé Akpabio fẹ́ pa òun, pé Akpabio àti Yàyà Bello àti Dòdò gómìnà Kogi wọ́n nítorí ẹ̀ náà ṣe gbé ọ̀rọ̀ ìdé ọ̀dọ̀ ilé ẹjọ́. Wọ́n ní ẹ bá jẹ́ kí Akpabio kó ṣẹjọ́ fúnra rẹ̀. Ọ̀kan àyà wa ń samílé kan náà pé ọ̀gá mi kí Natasha náà ní ẹ̀rí o, tó bá ní ẹ̀rí 5 nínú bó ṣe mọ̀kàn fẹ́ pa òun tó sì fún wa ní information lọ́jọ́ yẹn tó tún sọ time pé wọ́n rìn báyìí ibi tán ti ṣèrè hòtẹ́ẹ̀lì báyìí náà wà. Akpabio Yàyà ó dárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀ pé kó tètè mú ẹ gbogbo ẹni tí bá ń fún ní information kó má jẹ́ kán fi wàràwàrà ìwà ń wára kán má fi kó bá o. Ayé ti ń gba tiẹ̀ o, bó ti ẹ̀ṣẹ̀ rí kan bó ṣe voice note ní kó náà mú jáde kó má jẹ́ mímíkì o, kó má jẹ́ AI o. Ìyẹn ní ti bẹ̀ yẹn a mọ̀ jẹ́ yín lábọ̀ lórí rẹ̀ bóyá tó bá ti fi bọ́ yẹn lẹ̀ bóyá fẹ́ bí lẹ́jọ́ ni whistleblower àtàn mú ó ti lóun lẹ́rìí no tata for yanya ó ti lóun lẹ́rìí there is no need to be afraid. Ó dá inú ẹlẹ́ẹ̀kejì tó tún kan Tony General Baba Fagbemi ó ní ti ẹjọ́ kan tí P&ID tán gbé lòdì sí odidi ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ tó sí ọ̀rọ̀ lórí pé a gbé kọ́ńtrátì fún yín pé kẹ́ ẹ supply gáàsì fún wa ẹ̀yin lẹ́yìn ó níye gáàsì ẹ kí Nàìjíríà supply ṣùgbọ́n ẹ supply láti 2017 náà ti ń fa ọ̀rọ̀ ìbọ̀. Wọ́n ní ilé ẹjọ́ ti kọ́kọ́ slam Nàìjíríà pé ẹ sanwó tanràn tó tó £6 billion. Wọ́n ní ìgbà tó di 2023 tẹ́jọ́ yẹn ń falẹ̀ náà bá increase ẹ̀ sí £11 billion lọ́rọ̀ kan Nàìjíríà sáà láwọn ò ní gbà. Nàìjíríà náà bá ṣiṣẹ́ ìwádìí wọ́n pe gbogbo àwọn tán lè pè tó jẹ́ SAN àwọn tí lóyìnbó náà wọ́n fọwọ́ sowọ́pọ̀ náà bá rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wípé àwọn ará bí ń parọ́ ni wọ́n fẹ́ gbá Nàìjíríà ní kò sígbà kan tí Nàìjíríà gbé kọ́ńtrátì kankan tán buwọ́lu kọ́ńtrátì pẹ̀lú wọn pé wọ́n ṣe máa ṣe rèé o. Náà bá wò dáadáa ilé ẹjọ́ bá rí ẹ̀rí ilé ẹjọ́ UK náà ni ilé iṣẹ́ yẹn wà P&ID àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n sá ní Nàìjíríà ti wín ní báyìí o. Ní Baba Fagbemi sì bá ganu pé inú àwọn dùn ayọ̀ àwọn pọ̀ ẹ̀jẹ̀ àwòbó sí lọ ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Prince Dr. Latif Alassane Fagbemi, SAN. We are delighted to be with you today. Today, the reason why we are here today is we are receiving the Federal Republic of Nigeria team on the day of justice and document exploration. I would like to introduce first the team lead. Party, that isn't just the end of the matter. The government removed this $11 billion liability, which was a third of its foreign reserves, several times the amount of its health, education, and security budget. So that was a great relief for the government and people of Nigeria. But as a successful party, the government is also entitled to recover its legal costs, which amount to tens of millions of pounds, and which the government is well on its way to doing. So this is a great result for the people of Nigeria. To similar transactions happening, where Nigerians will be taken for a ride. And we are resilient, the federal government is resilient in its determination to ensure that this will never happen again. And there are similar things still going on behind the scene, and government, having done this in the case of P&ID, is also resolved that we are going to toe the same line and never to enter into settlement to this type of people.
applauded my resilience and determination. The Attorney General and Minister of Justice, Lateef Fagbemi, commended the legal team on the P&ID case for their heroics. The whole country has celebrated our success in the case of Process and Industrial Development Limited, otherwise known as P&ID case, and applauded my resilience and determination not to negotiate or settle with the fraudsters. But many do not know that my strength was derived from the dedicated and uprightness of the FGN and PID coordinating team. Ó dẹ̀ káàbọ̀ padà ẹja kò mẹ́ẹ̀já sáré dé ilé ẹjọ́ náà là ń padà sí lọ́dọ̀ Nnamdi Kanu bẹ́jọ́ rẹ̀ ṣe ń lọ nínú àwọn ẹlẹ́rìí tán pè nínú àwọn exhibit tí ilé ẹjọ́ ní kan sọ̀míìtì ibẹ̀ ní ẹlẹ́rìí kan tí ó ń ṣe tó ń jẹ́rìí fún ìjọba ọmọléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ni ló bá ganu sí máìkì ó ní kí ló dé tí àwọn agbẹjọ́rò Kanu wọ́n sì ń pè tán ṣe ń fi ikú wó oorun tán fi IPOB wé Àmọ̀tẹ́kùn ó ní kò jọra wọn ó ní Àmọ̀tẹ́kùn olófin ló gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ kan lọ sí South West lọ́dọ̀ àwa Yorùbá pé wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ pé wọ́n kàn déédé kó ẹgbẹ́ kan jọ pé ṣùgbọ́n IPOB ìjọba ti proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí pé wọ́n ní ìfẹ̀yìntì òfin kankan Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀ sórí òfin ó ní IPOB àti ESN kì í ṣe ẹgbẹ́ tó bófin mu o ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n pa táwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà náà wà nínú àwọn tó kúkú ọ̀wọ̀wọ̀ lọ́wọ́ wọn ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu ọ̀kan nínú olùjẹ́rìí lòdì sí Nnamdi Kanu pé kó má fi kú wo oorun kó má fi IPOB wé Àmọ̀tẹ́kùn ó ní kò jọra wọn ṣùgbọ́n àwọn agbẹjọ́rò Kanu náà bá mú fídíò kan jáde níbi tí Hope Uzodinma tó jẹ́ gómìnà nípínlẹ̀ Imo tó ti ní kì í ṣe ẹgbẹ́ IPOB tàbí ESN ló wà nídìí àwọn tó ń ṣe ikú pààyàn nílẹ̀ Igbo pé àwọn ọ̀bàyéjẹ́ kan ló ń forúkọ IPOB ṣèbàjẹ́ gbogbo síta tó mú tẹ́ ń gbọ́ wọ́n ní àwọn militant ni wọ́n ní wọ́n kàn ń claim responsibility bí IPOB ni àti wípé arákùnrin kan tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ APC nípínlẹ̀ Imo tí wọ́n àyà wọ́n ní gómìnà Imo ó ní kò lọ́wọ́ IPOB nú ó ní àwọn akẹgbẹ́ wọn nínú ẹgbẹ́ òṣèlú tọ́jọ́ ń léra wọn tán ń lépasẹ̀ tán ń bu ẹsẹ̀ ara wọn ó ní kán mọ̀ yìí mọ́ IPOB o. Leader, the politician that was whose house was attacked, I have already in my security report all the meetings he had with those who don't want election according to them in Biafra land. I have evidence with security agencies and where they met. And the people are saying that he breached the agreement. And after agreeing with them that there will be no election in Biafra land, he is contesting election. ó lẹ́ ti gbọ́ lẹ́nu Hope Uzodinma yẹn ẹni tó jẹ́ gómìnà Imo ẹ rí bí ó ṣe ń pọnnu mọ́ Biafra land mi ò gbọ́ Yorùbá nation lẹ́nu àwọn gómìnà yín rí gómìnà kan rèé o tó ń pọnnu mọ́ Biafra land nínú speech ẹ̀ ó ń dárúkọ Biafra land wọ́n wà nínú Nàìjíríà inú Nàìjíríà ló ti yẹ gómìnà o inú Nàìjíríà náà ti dìbò fún o ṣùgbọ́n ó dẹ̀yìn lẹ́yìn òmìnira orúkọ òmìnira wọn ó wà lórí ète rẹ̀ ó yá sí lẹ́nu ọjọ́ wo lẹ́gbẹ́ Yorùbá nation rí inú speech àwọn gómìnà yín àwọn politician yín kò possible wọ́n ń tàn yín tí wọ́n ni. pápápá nílé ẹjọ́ bá ní ẹ submit gbogbo ẹ̀ àti ti ọ̀tún àti tòsì gbà wọlé mo ló ti ẹ̀dá wọ́n ti gba ti Uzodinma yẹn torí wọ́n fẹ́ gbà inú Kanu mọ̀ dùn lẹ́gbẹ̀ẹ́ kan ni wípé ó ti ẹ̀dá torí wọ́n fẹ́ kó bọ̀ lọ́wọ́ gidi ni o wọ́n ń sin mọ́ gbogbo ọ̀nà tó lè fi lu àlùyọ kúrò nínú àmọ́ wọ́n ń sin gidigidi mọ́ gbogbo ọ̀nà ní ṣùgbọ́n èmi náà wá wò dáadáa mo ní kò ṣe fi wo oorun kò jọra wọn lóòótọ́ lè fi ọ̀rọ̀ IPOB wé kì ní ẹgbẹ́ tán dálẹ̀ kì í ṣe òfin ló dá IPOB lẹ̀ ẹgbẹ́ ìjàngbara ni ẹgbẹ́ ìjàngbara ni àwọn náà mọ̀ tó yẹ kán fi wé ẹ̀rí pé wọ́n fi wé oníkálùkù ló gbọ́n ó dá ẹjẹ́ àpò lórí yín o ẹjẹ́ wá dé ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ Tinubu tó sọ wípé ẹjẹ́ àkọ́kọ́ fún lóyè dókítà ìṣègùn fún ọ̀rọ̀ ajé gbọ́rí àkọjá ìwé rẹ̀ náà rèé o ẹ rántí ọrọ̀ ajé Nàìjíríà tí ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu ní ó ṣẹ̀ṣẹ̀ kọ́nà máwọn lọ́wọ́ ni lọ́jọ́sí
wọ́n ló ti padà jí dìde ní ICU ìyẹn intensive care unit. Mo ní ẹ ṣe padà wá sọ fún wa lẹ́yìn tí ọrọ̀ ajé sẹ́kọ́nà tán pé ó lásídẹ́ǹtì. Àyà wa ń bi mí pé ẹgbọ́n báwo ni ọrọ̀ ajé tó ti already sẹ́kọ́nà mọ́ ààrẹ Tinubu ọ̀gá rẹ̀ lọ́wọ́ tí Buhari wá sọ wípé ICU ló wà pé kò mọ̀ tún mọ́ ICU ní níbi tí nǹkan bá mọ̀ lé tí aláìsàn bá tó ti ń mí gúlegúle tí ó ti ń wo ọ̀run náà ti fẹ́ sílẹ̀kùn géètì ọ̀run fún ICU náà wọ́n gbé lọ láti dóòlà ẹ̀mí rẹ̀. àìmọye àwọn tó wà láìCU tó jẹ́ wípé oxygen náà fi ń mí. Wọ́n ní bóyá ọrọ̀ ajé Nàìjíríà náà bóyá oxygen ló lọ fi mí ń bẹ̀ ó ló ti ń rí kọ́fàṣà. Mo ní kò mọ̀ tún máa ICU kórè ibi àwọn dókítà ẹ bá ń pe àwọn nọ́ọ̀sì ẹ gbọ́ mi ò lè rẹ́rìn o ó sàlò tí ń rí kọ́fà lọ́rọ̀ kan o ẹni tó wọ bóyá wọ kómà tẹ́lẹ̀ lẹ́yìn tí wọ́n kó abẹ́rẹ́ oríṣiríṣi wò ó irú abẹ́rẹ́ wo náà kò bó ń ló lè sọ bọ́ọ̀rọ̀ sí dóòlà ẹ̀mí rẹ̀ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ̀ àtótónu Buhari. I just need to tell those ones saying one party system is no good. It's one party ruling and driving the aspiration of Nigerians. Where do they start? You don't blame a people bailing out of a sinking ship when they have no life jacket. I'm glad of what we have, and I'm expecting more to come. Question, Mr. Boala. Right. As a Nigerian, as a Christian, yeah, and I want you to be truthful. Yeah. As the president delivered. So the word delivered means he has concluded the first term. There are quite a number of things yet. He will be the first person to tell you there are quite a number of things that are yet to be seen. But if you ask the question, has the president performed? Then my answer will be a very big capital yes. And where am I coming from? Because before, when the president took the oath of office, as a journalist, you are aware that the situation and the economy, the revenue and everything around Nigeria was quite tight. People were buying Naira with Naira. You know that 27 states of the Federation were not paying salaries because of no income. You know in this FCT where you live, there were prison breaks all over Nigeria. You also know that at the time, when this Boko Haram Abi soldiers around Buhari, they said they were even coming to the villa. All of these things are quite obvious. And you also know that we had a debt. You also know we didn't have much revenue. Now, between that time and today, we came and saw foreign reserve 33 billion. We have 41 billion. We have paid our legacy debt. We were not the ones talking. The World Bank came and told you. The World Bank said we have been able to put the economy of the country on a modest progress. The IMF talked about debt. The IMF. The World Bank talked. Yeah, yes, they talk about modest progress. And then the states of the Federation that couldn't pay salaries. Now, they are not only paying salaries, most of them are meeting up to the minimum wage. They are doing projects, and some of them have even paid their debt. All of this happened because of increased revenue. And that's one of the visions of the president. The misconception by anybody who wants to see what transpired today as our engagement with Nigerians. It was a party affair. Party affair, at any given time, you can pass vote of confidence or say no. Party must do self-introspection. Party must do... So Nigerians should ignore? No, not about ignoring. So what I'm saying is, what happened today is not in any way beating on the sensibility of Nigeria or suggesting to Nigerians that the president has done everything. But what happened today, it is our own internal examination before we bring the external examiners, which is the Nigerian people. And the internal examination of our party, you know we have manifesto and we have things we wanted to do, ranging from nail phone, from infrastructure, from security, quite a number of things. And we know what the president has done so far. So we looked at the two, and we arrived at the conclusion that given what he saw, what he has done, and only in 2 years, you don't think that this is playing to the gallery? No, not if you are, I mean, let's assume someone is so brilliant and so performs so well, he gets a double promotion. Right. Not graduate out of high school and taken straight to college from, going from primary school straight to university. Yeah. That is not what Nigerians... Do you think this is what Nigerians really expect? So you talked about double promotion. Promotion is done at the end of the day when you write the exams, right? If you're planning to write WAEC, for students who wrote WAEC, before the WAEC, they used to have some mini exams to prepare them for the WAEC. That's what happened. So APC said the exam, APC passed the candidate, APC is the examiner, APC is the one giving the result, APC is the one promoting the candidate. That is what has happened today. As far as the issue of today is concerned, we have been getting feedback from Nigerians. But what we did was to focus on ourselves first. Are we satisfied that the president has achieved to a point where we'll give him his endorsement? We have every constitutional right. In fact, what I thought you would be doing
is to be celebrating us. Because before now, political party come, win election, they stay another 4 years, they come back to Nigerians. They don't do this summit where we assess ourselves. And like I told you, it's not an event that happened today. So Mr. If you want to, so you've touched a very corner of me. So when you said I should be celebrating, so a summit, and I will applaud your party that you are even thinking of doing anything in terms of assessment. But I imagine that assessment should have been also debated amongst yourselves. Yes. But this was people just coming, leaders of the party saying, President, you are the best. President, you are, after you, there's nobody. Our party is the greatest. There is everybody coming to our, and imagine those who are attacked in the north, those who cannot pay fees. Correct. We'll be wondering, are these guys living in the real Nigeria or what? So those the people. Isn't that going to be the highest place of sycophancy politically? Not really, because the people who you're referring to are not members of our party. They understand that what happened today is the activities of our party. They can understand that what we're doing is assessing ourselves, gauging ourselves, and say whether the candidate that is currently sitting on the seat, we want him to still go. So that if the president has not performed, then it is from today we will decide the party will begin the process that will lead up to an open primaries where everybody will go and contest. I imagine that have we turned the curve to say our economy is stabilized? And Nigerians are watching tonight. Look, you will be out of office, President Bola Tinubu will be out of office, but what will not be forgotten is the role everyone played in the history of this country, whether they are truthful to the Nigerian people. I will be the first to applaud the government or the president if you are achieve the best. There are policies that we have applauded right on this program. Right. But in your own sense, do you think we have turned the curve? The economy is out of the intensive care unit. The economy is at the recovery room in the hospital. So the economy is still in the hospital. We admit of that. But coming out of intensive care unit to the recovery, if you ask medical practitioners, they will tell you it is no moi. It is a very big milestone that you are at a point when you can die to a point where fundamentals of what would have caused for your death has been dealt with. But now you need to recover from the basics. And if you look at our economy, because we are settling debt, because we have foreign reserve, because we have also established key baseline for the growth of the economy, we can beat our chest and say the economy is stable. We are entering the stage where the effect of the economy will hit the Nigerian people in its proper form. And we are not in any way suggesting it hasn't done that. Because I told you, when you look at it, Mr. Sheun, this administration of President Bola Tinubu, he said, during my time, there will be no ASU strike. He ensured that the needs of ASU people were given. And there so far has not been any strike by ASU in Nigeria. This president led and spearheaded the increase of minimum wage to the Nigerian people. This president ensured that our youth corpers get as much as 77,000 in a month. This president ensured that the critical areas of the economy, the private sector, are given access to equal opportunity to thrive. This president, at the same time, ensured that while we're carrying out this reform, there are interventions. Interventions are to meet with the indigent members of the society. So, for example, the NEL Fund. Close to 300,000 students in Nigeria are beneficiaries of the NEL Fund to fund their studies. What about the rice program that is all over Nigeria? Look at the agriculture. And then look at the credit scheme that has been established so that we curb corruption. Civil servants don't have to steal money to buy cars. Let's stay with the economy, Dr. Boa. Ẹyẹ mi iṣẹ́ ń gbé ìbò ẹnu wọn ṣeun yóò dáa fún ọ ṣé rí pé ní tí ṣeun fi bẹ̀rẹ̀ náà ní ọ̀rọ̀ ọ̀gá rẹ̀ tó ní the economy has turned the curve ó ti ṣẹ́kọ́nà túmọ̀ ẹ̀ náà ni pé economy ti wà ní títí gbayawu tó ti lè rí wájú ṣùgbọ́n ìwọ wá dé wá ní ICU ní economy wa ṣùgbọ́n ẹ ti revive ẹ̀ ní ìsìn ẹ ti dá padà sí ibi tí ó ti máa gba ìtọ́jú ìtumọ̀ ẹ̀ náà ni àti ICU àti recovery room o àti emergency o inú gbogbo wọn wà inú hospital ni wọ́n ń dọ́gbọ́n sòtọ́nù ọ̀rọ̀ wọn tán ti ń jábọ̀ wọn mọ́ wípé economy sì wà lọ́spítù ó ṣeé ṣe kó jẹ́ wípé orí oxygen gan-an lẹ́kọ́nọ́mì Nàìjíríà sì wà nítorí gbogbo bó ṣe ń pọ́nú mọ́ tó kò tí ì sí òye rẹ̀ lápò àwọn ọmọ Nàìjíríà wọ́n ti lóye gbogbo nǹkan sọ òyìnbó lásán náà sọ ẹjẹ́ wá gbọ́n tó sọ nípa ọ̀rọ̀ dọ́là náírà sí dọ́là tí ń fìdí ìjálẹ̀ ó rò pé òun rọ̀rọ̀ sọ ẹjẹ́ àjọ gbọ́. It can never be the same. Why? Because when that $1 to the naira used to be 170, is because there is a dollar somewhere that was subsidizing for it. And that dollar subsidizing for it at some point wasn't even going to the purpose it was intended for. It was going into the pocket of. So you look at you have reported it as a general moment. When the president came, he continued with the status quo. Where will he get the money to subsidize for the dollar, subsidize for the fuel? Where will he get the money to support state to pay salary? Where will he get the money to invest in those infrastructure, hospitals, students, and the rest? Where? Nowhere. You can fast, you can pray, it will never come. He thought to himself, we need to generate revenue. How can the future of our children and our children be engaged? So he came up with this idea. Even the tax. Wait for a moment. Give us the next 12 months and see what our tax reform will bring to Nigeria in terms of increased revenue. Do you know the revenue we are generating? So we should be clapping like this to the president. Because you see, that decision the president took, I beat my chest to tell you from 1999 till date,
every president that came was, I won't use the word afraid, but ran away from taking that decision. And every president discussed that. Obasanjo discussed it. He said they would do it in phases. He left it. Yar'Adua came. Jonathan came. Buhari came. In fact, at a point, Buhari was going to do it immediately before people advised him otherwise. President Bola Tinubu came and said, no, I'm a consequential president. Too. We can't sell the future of our children. All of us as a family must realize we don't have income. We've been living a fake life. And right now we are in danger. So let's take the decision. But he prepared our minds. He said it will be tough. The president didn't fool anybody. ọ̀rọ̀ lẹ́tí bá lẹ́nu bò aláyọ̀ lẹ́rù ń ba ẹ̀rọ ti máa ba àwọn president tó ti ṣe ìjọba sẹ́yìn pé ibo ni ààrẹ Tinubu ti wá akíkanjú ibo ló ti rọ́gbọ́n tó ń lò yìí pé ó ní ó tún Nàìjíríà ṣe pé ẹ máa wò ó pé ẹ fáwọn ní 12 months kẹrin táwọn ò dà lára lórí ọ̀rọ̀ tax àwọn ò gbowó orí àwọn ò sì generate income pé ẹ máa wo táwọn ò dà lára mọ̀ wò wọ́n báyìí wọ́n ní ó dáa yóò sojú wa àwọn ò ní kí ti Nàìjíríà mọ̀ dà ṣùgbọ́n tá à ń sọ fún yín náà ni wípé àwọn ẹlẹ́tàn ló pọ̀jù nínú àwọn ọ̀jẹ̀lú yín òmìnira làwà ń wá gbogbo eléyìí tẹ́ ń sọ ìyá tó tónu ni bá ààrẹ Tinubu tún ṣe jù bẹ́ẹ̀ lọ tó sọ Nàìjíríà dìlú èbò bí ó bá fi gbéjọba lẹ̀ tí ó bá gbà á kó tiẹ̀ wá rí ìjà Hausa àwọn ó ti kónu Nàìjíríà ń gbà náà wọ́n jẹ́ bánu ni jẹgúdújẹrá wọ́n ba gbogbo ẹ̀jẹ̀ ṣé ààrẹ Tinubu nìkan ni ó kọ́kọ́ kó sí federation account ẹ lọ wo iye tí Ọbásanjọ́ tó kó sílẹ̀ nínú federation account kó tó kó ń bẹ̀ àwọn wo ló bàjẹ́ sure wà ní àwọn former president wọ́n mọ̀ bínú nísìn wọ́n mọ̀ jowó ààrẹ Tinubu ń bo kí ni ẹnìkan ṣe tẹ́nìkan ṣe rí wọ́n yọ subsidy àwọn èèyàn ò tí ì mọ̀ lára ẹ̀ wá ń dánu. ó rẹ̀ káàbọ̀ padà ó ààrẹ rí pé Buhari ìsá ó fọ́ ni ó sàn wá gbogbo ọ̀nà láti gbèsè ọ̀gá rẹ̀ lẹ́yìn láti sọ wípé ààrẹ Tinubu ń ṣe bẹ̀bẹ̀ ìlú tí ń lùnú ẹjá kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ ààrẹ fúnra ara wọn tán ganu sí máìkì tán ní àwọn ní phobia fún news mo ní kí ló dé bẹ́ẹ̀ náà ti ń bá àwọn tí wọ́n sẹ̀yàn ṣiṣẹ́ àwọn ọ̀gá NNPC sọ̀rọ̀ nínú fọ́nrán yìí náà tá a bá mú wá fún yín àáfìtà ààrẹ Tinubu lé níbi tó ti sọ pé ẹ̀rù àwọn tí ń criticize àwọn ń ba àwọn lẹ́yìn náà láàrọ̀ àdé UAE ní Dubai níbi tí àwọn ọmọ Nàìjíríà tán ti gba embassy ibẹ̀ lọ tán ni ẹ bá wa lé Mele Kyari jáde agbọ́pọ̀ wà nínú Dubai ẹ lé padà sílé kórè ìjẹ́jọ́ wọn ń wà ní Nàìjíríà mo ló ti ẹ̀ dá ó lọ UK lọ́jọ́ sí wọ́n lé padà wọ́n pariwo lé lórí ó gbàbẹ̀ bọ́ọ̀dì sí Dubai wọn àjò rọ́lídé sí wọ́n tún ké lé lórí bó ṣe ká sí mọ́ sí wọ́n nù bóyá yóò tún kó bẹ́ẹ̀ yóò tún gba bòmí lọ ẹ jẹ́ àáwò mẹ́tẹ̀ẹ̀ta ẹ ti rántí ààrẹ Tinubu ti ọ̀gá NNPC tuntun tó náà dánú fún ààrẹ Tinubu wọ́n ní òótọ́ ọ̀rọ̀ làwọn mọ̀ sọ fún yín àwọn ò ní parọ́ fún yín àmọ̀ retí ó di méjì àwa fọbalẹ̀ ti bí tó ti lé Mele Kyari ọmọ Nàìjíríà ẹ bá ń tẹ mẹ́tẹ̀ẹ̀ta sí ní sísẹ̀ntẹ̀lé. Your Excellency, sir, it is known that our budget was premised on a production of 2 million barrels per day. When we came in, we still see the production racing downwards to the point that at some point we were about almost 1.5 million barrels per day. In collaboration with all these captains, we begin the process of optimizing all the activities in the industry, optimizing the turnaround maintenances, optimizing all the interventions, and within the last 2 months, we've been able to get the production back to 1.7 million barrels per day. Your Excellency, one of the biggest change we are trying to implement is that from the old days of NNPC being a corporation and also being a partial regulator, one of the key actions we are taking is to make sure that all the partner companies see us as a business entity rather than a regulator. We want to leave the regulation as per PIA to the regulatory authorities that you have instituted, sir. That's been a major shift, and what we have gotten in a very short time is their commitment and their loyalty and their collaboration in an unprecedented way. And in the next couple of months, sir, you will see the results begin to show up. We're pushing very hard. We will be sending our latest forecast to the Honorable Minister for Finance, whom we've been having a lot of discussion with. Our hope is to continue to build that production from 1.7 towards 1.9 by the end of the year. That's the current structure that we are building, sir. And we will make sure, Your Excellency, that as executives, through our board, we will promise you, sir, what we truly can deliver. And we will deliver on what we promise, sir. We also, thank you.
ó náà lẹ́sìn gbọ́ yẹn wọ́n ní gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àwọn táwọn bá sọ fún yín wọ́n ní kò ní dàbí ti Mele Kyari predecessor àwọn wọ́n lóòótọ́ làwọn ó sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà ṣùgbọ́n kí sẹ́yìn náà fẹ́ sọ fún directly o wọ́n ní ààrẹ yín làwọn ó sọ fún ààrẹ ní ó wà garun sí máì tí ó wà sọ fẹ́yìn torí ààrẹ ló gbà wọ́n síṣẹ́ ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ààrẹ Tinubu kí ló ń bọ̀ lẹ́rù tán ṣe fẹ́ mọ́ gbọ́ ìròyìn Nàìjíríà. It took me a while to really come up with the level of character that you represent. You represent the best in the industry. And I've had you set the goals yourself. You have the reputation, the resourcefulness, and the experience to help this country. It's a call to duty to all of you. I believe I have the best that industry can offer to the rest of the world. I'm very, very proud. I've reviewed when I took over, it was and make changes, it was a big cane. I stopped reading papers and find it very, very difficult to even listen to news sometimes with level of criticism and pressure on me on the reform. Today, I believe Nigeria has come of age. Nigeria is becoming more competitive. Nigeria has turned the corner. And with your team, a very highly respected group of people, I'm sure I can relax, I can watch the news now, I can read the news. Lẹ́yìn wọ́n ti inaugurate wọn òṣùgbọ́n sí ẹ̀rí mọ́ bẹ́ǹdì kọ́lá sẹ́kọ́nà náà ni kò yé mi. Ààrẹ Tinubu tó ti sọ́nù ọ̀rọ̀ wọn ní ìsìn abẹ́ ìgbọ́ ni wọ́n náà bílì pé Nàìjíríà ti bẹ́ǹdì kọ́nà. Ó mọ̀ ga ò èèbò pọ̀ bàbá gbé èèbò lóòótọ́ ṣùgbọ́n ṣé tán bá gbọ́ interview wàhálà ṣé wọ́n ní padà rèé sọ fún pé kó rè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ àwọn náà ti bẹ́ǹdì kọ́nà wọ́n sì náà kọlu mọ́tò ńgbà téèyàn bá abẹ́yẹ̀mọ́ tún mọ́ kọ́nà ni àwọn kọ́nà kan wà tẹ́ ẹ̀ ní rọ̀ kan ìtumọ̀ ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ bí mọ́tò bá ń bọ̀ tó bá ti bẹ́ǹdì kọ́nà gbàhùn lọ́kàn rẹ̀ sẹ́ẹ̀ balẹ̀ kọ́nà ṣe bẹ́ǹdì dáadáa ń lo ìbò torí wọ́n máa gbé mírọ̀ síbi tí o ti rọ̀ kan ó fi mírọ̀ wò ó mírọ̀ fẹ̀gẹ̀dẹ̀ báyìí ni ìmọ̀ dá dúró ó máa dàbí kíní ṣúùtì táwọn ọmọ máa ń la ojú tí mo máa fi wò ń tèmi nù pọ́ngilá mírọ̀ ni wọ́n máa pè ó rí kọ́nà ẹ sì mọ̀ pé títì tí wá ń bì níta lò ó fún ó tínrín nídìí èyí Nàìjíríà kò sí irú ẹ̀ Nàìjíríà bó o lè rí kọ́nà ṣùgbọ́n ààrẹ Tinubu jẹ́ òye wa wípé àwọn ti làjá àwọn ti ṣẹ́ kọ́nà Buhala wá jáde ó ní inú hospital náà sí wà sọ̀rọ̀ òun ò mọ̀ takora àwọn báyìí asá ti play fún yín nìsín òun la play ká tó débì kò pẹ́ kò jìnnà ó nínú hospital ó ní nǹkan bọ̀ láti unit kan sí unit kan ni ó níbi tí èèyàn ti mí gúlegúle náà wà tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ti regularize àwọn wọ́n ti wá transfer àwọn sínú unit míì táwọn ti ń recover lọ́wọ́ aláìsàn sí aláìsàn máa bẹ́ǹdì kọ́nà ẹ máa rẹ́rìn o abẹ́ẹ̀rí nǹkan bẹ́jọ́ bá ti pọ̀jù ẹjọ́ Buhala ti pọ̀jù iṣẹ́ tán ìràn ni wọ́n ń jẹ́ bàbá làwọn ò sí lọ hospital àbí èèyàn máa kọ́ bẹ́ẹ̀ndì kọ́nà lórí hospital àbí lójú àlà àfiwé ọ̀rọ̀ wọn yàtọ̀ abẹ́ ẹ̀tún gbọ́ ààrẹ Tinubu ẹ̀jẹ̀ tuntun play kẹ́ ẹ lè gbọ́ níbi tó ti sọ pé àwọn ti bẹ́ẹ̀ndì kọ́nà ẹ̀jẹ̀ tún play kẹ́ ẹ wá gbé kẹ̀gbẹ́ ẹni tó sọ pé hospital ní economy wà lọ́wọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu tọ́rọ̀ bá ti pọ̀ jù. Today, I believe Nigeria has come of age. Nigeria is becoming more competitive. Nigeria has turned the corner. Lẹ́yìn náà tún ti gbọ́ kọ́nà ọ̀rọ̀ kọ́nà ìjọba kọ́nà ẹ wọ́n pè mí ní ibà kọ́nà o ibà bẹ́ndì kọ́nà ibà tọ́ndì kọ́nà ibà sẹ́kọ́nà ẹ jáde UAE káwo ohun tí àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ tá a fi ń pariwo lé Mele Kyari lórí wípé kó padà sílé.
The former Grand Chief Executive Officer of NNPC Limited, Mali Kyari. The so-called authority he heeds has under his reign become a citadel of bureaucracy paralysis, marked by anti-investment policies and regulatory capture. Evidently, the writing is clear. It's clearly written on the wall. The hands of justice and judicial net is closing in. It's not the first time that corrupt Nigerian public officials have tried evading the full weight of justice by seeking foreign jurisdiction. Nevertheless, we hold that the United Arab Emirates, in high regard as a nation that has time and again demonstrated its commitment to the global war against corruption, terrorism financing, and transnational economic crimes. ẹ wo ebu ọmọ ìpọ̀ aṣáàkì wọn kú sẹ́ ribiribi ṣùgbọ́n bá ṣe ń gbọ́ o wọ́n ní kì í ṣe Dubai náà wà wọ́n ní embassy Dubai ní Nàìjíríà ní o mo ní àyà ló fẹ́ confuse mi ẹ mọ́ bínú kì í ṣe Dubai wọ́n ní embassy Dubai ní Nàìjíríà mo ní ó dáa n ó jẹ́ kẹ́ ẹ gbọ́ ká tó kú lórí ẹ̀. ó rẹ̀ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ yẹn o atótónu ìgbọ̀rọ̀ pọ̀jù ẹ wá já wa lọ́nu studio níbi tí àjọ NAFDAC tán ti gbóhùn sókè wọ́n ganu sí máìkì lórí àwọn tí wọ́n ń fi kámbáàdì mo ní atótónu àwa náà ti ṣe ṣùgbọ́n ẹnu oníkàn láti gbọ́pọ̀n ẹ̀yin lẹ mojú ẹ wá ganu sí máìkì gangan kẹ́ ẹ sọ fún àwọn èèyàn gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ mọ́ ra ọ̀gẹ̀dẹ̀ dúdú pamọ́ tẹ́ ẹ̀ mọ́ fi kábàdì pọ́n àtàwọn tó ń ṣe ẹ̀gẹ́ tó ń ṣe fùfú kẹ́gẹ́ lè tètè rọ̀ ẹ wà á máa fi àìpò kí ló ń fi àìpò sí náà ṣé wọ́n máa fi rẹ̀ aṣọ funfun eléyìí lágbára o ẹ jẹ́ á dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ o fùfú sì rèé èmi ìrí fùfú sójú ń bá rẹ̀ tí ń lọ Nàìjíríà ní ìsìn fùfú ní mọ́ni ó bá ń ra wa ẹ wọ́n pè mí ní ìbá fùfú o ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ gbọ́ báwọn NAFDAC ṣe ṣàlàyé ọ̀rọ̀ yóò yí ayé ké. Calcium carbide alone itself is poisonous, but that is not all that is there. Commercial calcium carbide has two other chemicals that are there, which are also equally poisonous. One is phosphorus, the other one is arsenic. You know, arsenic is a metal, is the most poisonous metal ever. Arsenic. And all these things are there, and for whatever reason, people use it, or the calcium carbide, to attempt to ripen fruit. You cannot use calcium carbide to ripen fruit, because calcium carbide, when you add water to it, it produces a gas. That gas that it produces is not what is ripening fruit. That is the acetylene gas. Acetylene gas doesn't ripen fruit. The gas that ripens fruit naturally is the one called ethylene gas. Acetylene is just an analog. It's just trying to mimic what ethylene gas is doing. And so many of all these people using these chemicals do not actually know, because majority of them are actually not educated. They don't know all this I'm talking about now. But we have been doing a lot, we're making a lot of effort, that is NAFDAC now, through the effort of our DG, to make sure that we sensitize the general public. In fact, in 2023, between 2023 ending at 2024, we went around 8 locations in Nigeria. Abuja, Lagos, and... transfer knowledge sí àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ bá lè fún wọn ní líǹkì fídíò yìí nítorí dátà àwọn Nàìjíríà ẹ fẹnu sọ fún wọn ẹ pè wọ́n ní tí wàhálà ìdálẹ̀ ó jẹun tán láàrin bíi wákàtí méjì ọ̀fun ti ń dùn ọ́ wá ní bóyá òtútù ló fẹ́ dé àbọ̀yẹ́ ló mú ọlọ́fun ọyẹ́ kọ́ o bóyá ó jẹ́ dòdò ọlọ́run ń bá sì jẹ́ dòdò tó fọwọ́ dòdò fọwọ́ ọmọ onídòdò nídòdò òun ló jẹ́ dòdò ẹ ń bá jẹ́ dòdò tí ń bí tọ́fún ń dùn kó jẹ́ dòdò nídìí èyí wọ́n nígbà míì omi ò hàn sẹ́ lójú ẹlòmíì wọ́n pàápàá jùlọ káboyún rè é jẹ́ wọ́n ní wàhálà ni wọ́n tiẹ̀ wá sọ àwọn dá wa lẹ́kọ̀ọ́ gan wọ́n ní àwọn fúrúùtù kan wà wọ́n ganu wọn sí máìkì ní ìsìn ẹ̀mọ́bìnú ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ Yorùbá wọ́n láwọn fúrúùtù kan wà tó jẹ́ pé wọ́n bá ti ká báyìí wọ́n ní kò lè ráìpù mọ́ kò lè pọ́n mọ́ bí ọsàn ibi tó bá pọ́n dé náà ni ó pọ́n sí wọ́n ní wọ́n sì mọ́ tó ń lo àwọn kábàdì láti fi jẹ́ kó pọ́n wọ́n ní bí àwọn watermelon kò lè pọ́n jù bẹ́ẹ̀ lọ ẹ mọ́ para yín ìjọba sì rèé yín ò lè parẹ́ síjọba lọ́rùn wọ́n ń bá wọn. Go ahead to non-climatic fruit to ripen it. Non-climatic fruit are fruit that cannot, once you have harvested them, they can never ripen further. Yeah. Like orange. Like watermelon. However watermelon is, if you pluck it, if you harvest it, that is where it's going to stay. It can never be ripened much more than that. Right. But they will use it. And that's why in places like Lagos, you can hardly see what this kind of this. Ó yá aládùúrú ẹ̀kọ́ tó ń kọ́ wa yìí wọ́n ti sọ gbogbo òṣòro tó wà ńbẹ̀ wọ́n ti sọ wàhálà tó bá dé ó dá ọ̀nà wo ni àwọn ìyá wa yìí àwọn tí ń ta èso tán lè máa gbà láti fi jẹ́ kí èso wọn pọ́n
ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. A lot of alternatives are there. There are a lot of things you can use to ripen fruit. For example, your banana peel, that is normally ripened banana. If you put that banana peel, just the banana peel, with your unripe plantain, unripe banana, that thing will be ripened immediately. By the next day, you will notice a change. If you use rice, because it's not going to dirty your rice, you can wash your banana, wash your whatever you wanted to ripen, and then you put it, just cover it, just gently cover it with the rice. It will ripen. Why it ripens is this: it is the ethylene gas that is coming out, because it's a natural process. Ripening is a natural process. It can be done. And the best type of fruit you should always buy the one that is not yet ripened. Let it in your house, you can ripen it in your own house. Yóò dáa fún yín bàbá, ibi tí mò ń lọ gan-an nù, yàtọ̀ sí bọ́n ṣe lè ripen ni bọ́n ṣe lè jẹ́ kó pọ́n láì lo chemical. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan, ẹ ra eléyìí tí ò tí ì pọ́n, torí ẹ̀ ní mọ́ ń tán fi pọ́n. Ẹ̀rẹ̀ ilé gbogbo wọ́n mọ ẹ̀rẹ̀ ilé tí ò tí ì pọ́n kẹrì pọ́n lé yín fúnra yín, wọ́n ti sọ bẹ́ẹ̀ ṣe pọ́n, wọ́n ní ẹ fọ́ kí dọ̀tí mọ́ wà lára ẹ̀ kẹ́ ẹ dì sábẹ́ ráìsì yín, inú àpò ráìsì ẹ kìbọ̀ abẹ́ ráìsì. Tẹ́ ẹ bá fọ́ ẹ lè mọ rò pé ó lè dọ̀tí ráìsì. Tàbí banana tí ó pọ́n fúnra ara rẹ̀ tí ìṣẹ̀lẹ̀ tán fi kábàdì pọ́n, wọ́n ní kẹ́ ẹ bó gbogbo èpo ara rẹ̀ kẹ́ ẹ wá fi bò ẹ fi bò mọ́ ooru, kẹ́ fi bu eléyìí tí ò tí ì pọ́n. Wọ́n ní láàrin ọjọ́ kejì ẹ mọ̀ rí tí ó mọ̀ pọ́n bọ̀, yóò sì pọ́n naturally ní wọ́n dárúkọ kíní tí mọ̀ release sínú afẹ́fẹ́. If you see a lot of patches, black patches, you have black patches, it is never going to be smooth yellow color of a ripened like the banana. Bananas we used to buy in Ore those days. Yeah. Yes, they're not even there anymore. Yes, those are not there again. Though there are some parts, because I drove around some part of the country recently. Ìgbà tán sì ń pariwo GMO, àwọn èèyàn pariwo ẹ mọ̀ gbé GMO wá Nàìjíríà o, kẹ́míkà ni o, mọ̀ pa àwọn ìyálọ́jà gan ti ń fi GMO sí kinní fún yín Nàìjíríà. Wọ́n ní banana tẹ́ bá ti rí tó bá ti ní dúdú lára, wọ́n náà fi nǹkan ripe ẹ̀ ni o. Èyí tó bá pọ́n dáadáa tán fi nǹkan ripe ó náà lè ní dúdú lára, ṣùgbọ́n tó bá ń bàjẹ́ nìkan ni ó mọ̀ ní dúdú lára. Ó rọ̀ gẹ̀dẹ̀, ó bó àárín ẹ̀ ti rọpẹ̀tẹ̀, orí ẹ̀ sì le, ìdí ẹ̀ le, àárín rọpẹ̀tẹ̀ jọ jùnú o. Ó ra mọ́ngò aláwọ̀ bíi 8, mo rántí mọ́ngò tá a mọ́ mú kékeré, kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́. Abájọ àìsàn kan pọ̀ lóríṣiríṣi. Ó mà ṣe wọláyé ń lọ báyìí o. Bóyá kó ní kálukú padà sóko, kẹ́ ẹ padà sí àkùrọ̀. Ogun tá a mọ̀ ṣe nígbà tá a wà kékeré nù. A máa lọ fẹ́ ẹ̀fọ́ àkùrọ̀, àìrẹ́fọ́ jẹ ní ọjà alẹ́. Ẹ̀fọ́ àkùrọ̀ ni. Bá mi kárí lọ́hùn. Ní báyìí ẹ jẹ́ atara ṣàṣàkà dé Àbújá o, àwọn indigene tí wọ́n ní wọ́n ń fi tajútajú lé kiri táwọn yẹn sì ń kàn lábẹ́ fún wọn wípé àní àwọn làwọn nílẹ̀, ọmọ onílẹ̀ làwọn, lè ṣe nǹkan kan fáwọn, kò sí pé ń restructure Àbújá, ń tún Àbújá ṣe, ẹ fẹ́ sọ́ọ̀dì lù ńlá, wọ́n láwọn fọwọ́ sí, àwọn fẹsẹ̀ sí, àwọn fi gbogbo ara sí, ṣùgbọ́n wípé ẹ wà lé àwọn pa, ẹ yọ ẹ̀mí ní ọ̀fun àwọn, wọ́n láwọn ò ní gbà wo kó wù yín gan kẹ́ lo ọta àbọn, àwọn ò ní fòun bí lónìí. Gbogbo orúkọ tí wọ́n ń sọ àwọn agbègbè ní Àbújá, àwọn baba ńlá baba àwọn ló lórúkọ, àwọn làwọn ní street, àwọn làwọn nílẹ̀, àwọn làwọn ní òrìṣà tó wà lórí ilẹ̀ Àbújá. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn, kí nìdí tó ṣe ń fìtínà wọn. Original inhabitant. We not go green. Have chairman. Yes. Benue has executive director. Benue has member of the board. The only one for FCT. They don't carry him again. Give Benue. We not go green. Our Ola, you go green. We not go green. They kill all of us. But we will be here and let it be on record that they cannot take everything away from us. It's not possible. I don't have any other state. Do you have another state? No. There are original inhabitants in the FCT. We are here. The name Musa did not fall from heaven. At all. The name of somebody village. Yes. The name Metama not fall from heaven. Just like you have Surulele. Yes. Just like you have
Just like you have Toto in Anambra State, just like you have Ogbeni in Kogi State. These are villages of the original inhabitants of those states. Here in FCT, there is no any name of a place that was not our village. So every name here means people who are living there. That means they are original inhabitants. How then do you want to take everything and leave them with nothing? Why we are here this morning, they already know. Let's Senate President himself. The Constitution says he is our Speaker of House of Assembly. So we are not here in anybody's place. We are in our own House of Assembly. The simple thing we want is for them to address us. If we wanted to be violent, we will not come like this. At all. So the way we came, there is nothing like violence. Nobody should attach violence to our movement. We are here in our native attire. The 9 indigenous tribes are here one united. Wandara are here. Yede are here. Igura are here. Kanakana are here. Amama are here. Moro are here. Mari is here. Magi is here. 9 indigenous tribes. They are also here. Also here we have Labour Party members. We are here. We have APC members. We have PDP members. We also have APC. So it's not about party. It's not about religion. It's not about tribe. It's about the indigenous people of the FCT. And they know that we have people here. They cannot carry our only slot and take it back to Benin. Now our land be this so we will get another one. Our land be this so we will get another one. Ó rẹ káàbọ̀ padà ẹjá wá fi eléyìí kádewó rẹ̀ ńlẹ̀ lórí ọmọ tí ọlọ́pàá pa bàbá rẹ̀ ti ní justice lòun wá o. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ní kán mọ́ sọ̀rọ̀ sí bàbá rẹ̀ mọ́ pé òun ló mọ bí tára rẹ̀ kù sí ó wà wàkúwà lóòótọ́ ṣùgbọ́n ìṣe táwọn ọlọ́pàá náà ṣe mọ́ ṣe lójú títì pé bóyá ìrùbọn ló bá ìbọn tó gbé dání pé só yẹ kí wọ́n wá máa fi orí bíbẹ́ ṣe oògùn orí fífọ́ pé tó bá tiẹ̀ wá lu òfin ojú títì ṣé ìbọn ló kù pé excuse running give yẹn gbogbo ìjọba Ọ̀yọ́ tó sọ̀rọ̀ lọ́jọ́ sí yẹn náà ti yóò ń padà wọ́n sà láwọn ó bá kẹ́dùn àwọn ó ṣẹ̀tọ́ fún àwọn ó ṣe gbùdùgbùdù méje yà mẹ́fà ibẹ̀ náà láti gbọ́ wọ́n ní àbúrò rẹ̀ kan sibling rẹ̀ tó náà tájọ fẹ́ lọ ṣe exam wọ́n ní wọ́n sà tìyẹn ń pápá pé kórè ṣe exam lọ́jọ́ yẹn náà kó mọ́kàn kó ń bẹ ẹni tó ti lọ ń rò pọ́n tètè túfọ̀ fún ṣùgbọ́n bó ní irú ọmọ yìí ó sì ṣe exam mọ́ ọlọ́pàá náà mẹ́nubà wọ́n sọ wọ́n ní tàwọn ọmọ yẹn ló ti ẹ̀dùn àwọn jù tán rí wọ́n ṣe pa àbúrò wọn àbẹ́gbọ́n wọn pé trauma yẹn ò pé picture yẹn ò ní kó nú agbárí wọn ẹ wá ní kọ́mọ yẹn lọ pàpà ṣe exam ó sì fail báyìí bóò ní ó ṣe ṣe exam tó fẹ́ bóò ló fẹ́ pass ó lè pass yẹ ẹlẹ́ran ara gbogbo wa tó rí wọ́n ṣe yìnyín ṣé ẹ rí ọlọ́pàá tán mú sọ́wọ́ yẹn náà ní ìsìn ó yẹ kán fi òkú yẹn wé lọ́rùn ni fún bí ọjọ́ 8 kó máa gbé kiri kó rí bó ṣe rí wọn mọ̀ tún mọ̀ bọ́n tán gbé dání wọ́n kàn rò pé tágbára bá ti gun àwọn lè fa okó ìbọn kan sì pààyàn wọ́n tún máa ń lérí pé wọ́n kàn pa ọ́ dànù wọ́n máa ń ṣiṣẹ́ sí agbára mọ́gun afẹ́fẹ́ òdì máa ń fẹ́ sí wọn tán bá ti wà títì yẹn o wọ́n máa ń gbàgbé pé wọ́n rán àwọn níṣẹ́ ni wọ́n máa ń rò pé àwọn ni president láwọn ọlọ́pàá yẹn wọ́n ní ìdí orientation gan àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n ní ìdí ẹ̀ gan kan tó kẹ́ tó lè gbébọn léèyàn lọ́wọ́ ẹ wò dáadáa anybody ló lè pa bó ṣe yìnbọn yẹn láàrin èrò ṣé bẹ́ẹ̀ ṣe train wọn nìyẹn àbáwọn ọ̀gá ló lẹ̀bi ni ó dà pé wọ́n ṣe train wọn nìyẹn pé wọ́n lè yìnbọn ẹni àrùn ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ìsọ̀rọ̀ dáadáa ó ní àwọn ọ̀ràn wọn ń sẹ́bẹ̀ wò láwọn yóò jẹ́ àtàwọn tọ́jọ́ ṣiṣẹ́ tọ́jọ́ lọ lọ́jọ́ yẹn bẹ́ẹ̀ náà ni ọ̀gá àwọn irú tàwọn LASTMA mi tí ẹmọ̀ kan ti nírú ẹ̀ náà mò ń béèrè lọ́wọ́ yín lọ́jọ́ sí àsán náà ń lé irú bí LASTMA ṣe wà lẹ́kọ̀ọ́ inama àbí kí náà ń pera wọn ò rántí orúkọ wọn wọ́n dárúkọ ara wọn nù fọ́nrán ẹ bá tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àgọ́ tàánú ọmọ tó fèèlì yẹn ló dùn mí jù. For us as parents, for us at this level of our life, we don't want to see our young ones where that young man died. That's why we said it's quite regrettable. Our condolences go to the family, the Alade family, and most importantly to the siblings of that young man who were in the car with him and witnessed the whole drama. I know it must have been heart-rending and a pain they will live with for the rest of their life. So our condolences really goes to them. On our part, we have picked up the officer that I talked to you. He is currently in custody. He's been investigated by the Deputy Commissioner of Police, State Department of Investigation, and together with members of his team, we
They are assisting investigation. Also, here, together with the executive chairman of OISMA, Mr. Adisha, is to reinforce the determination of the state government that justice will be done and that we will do everything possible as a responsible government to placate, to commiserate, and to empathize with the bereaved family. Ó dáa ní rí jù báyìí lọ o nínú ìròyìn tòní o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún gbé wa débẹ̀ Ọlọ́run ló gbé wa débẹ̀ kì í ṣe èèyàn kan o ibà rìn gínigín náà ní sí mo rìn gínigín yóò dáa fún ayọ́yà kò ní yẹ́lẹ̀ áfírí pàdé lọ́la oṣù tí ń lọ sópin ẹ̀mí wa ò ní lọ sí o ajẹmọ́nú lóore bẹ̀ ó jẹ́ fún wa o oore ọ̀fẹ́ sì ni ó jẹ́ àní ìsanwó rẹ̀ yóò yá kò ní yẹ́lẹ̀ I love you ẹ bá pín bó bá dénú yín o ẹ mọ̀ fọwọ́ kan tẹ like bẹ́ẹ̀ náà ni orí phone number tá a ti ṣe mistake lánàá ẹ jọ̀ọ́ bó tún fàsìkò rọ̀ yìí gbogbo ẹ̀yin tẹ́ ti mú nọ́mbà yẹn nọ́mbà yẹn wọ́n ní dá yín lóhùn lórí ibẹ̀ o nọ́mbà ibi iṣẹ́ àyá ni o nọ́mbà ó ṣe mistake ńlá gbáàlà àyá ṣe nọ́mbà ibi iṣẹ́ rẹ̀ ni o wọ́n ní dá yín lóhùn bẹ́ẹ̀ in fact ó ti lóhùn fẹ́ block gbogbo àwọn tó send mo ní ṣe bí wọ́n ló ṣe mistake ó tí ì gbọ́dọ̀ block wọn já kọ́kọ́ sọ fún wọn náà ó fún wọn nọ́mbà tiẹ̀ gangan personal number kì í ṣe nọ́mbà ibi iṣẹ́ ló fún wọn tí ibi iṣẹ́ làyà lọ fún yín o kì í sì fi gba any call ju kọ́ọ̀lù ọ̀gá rẹ̀ lọ ọ̀gá nìkan ni wọ́n pè sórí nọ́mbà tó lọ fún yín o so yóò block yín bẹ́ẹ̀ o ṣùgbọ́n yóò kọ́kọ́ fún yín ní mi òun náà la ṣe fi nọ́mbà yẹn sínú comment section lónìí pé nọ́mbà gangan tààyà yìí ṣètọ́gá rẹ̀ o tààyà ó dá ire lójú owó ríire kàbìtì ó tún dọ̀la láṣẹ Ọlọ́run Èdùmàrè kọ̀ọ̀kan.